kindness over every one of us. We thank you, Father, for this pandemic, because we believe that, Lord, you have swept it away in our nation, in Africa, and in the entire world. Lord, we thank you for your word that empowers us, that enlightens us, that energizes us in every way. Father, Lord, be thou exalted in Jesus' name. Amen. Lord, we pray that today, that you let your word be like fire unto every soul in Jesus' name. Amen. Lord, we pray that your word will bring salvation, will bring redemption, will bring joy to broken hearts in Jesus' name. Amen. Lord, we pray that you will energize your servant, you will empower him right from heaven in Jesus' name. Amen. You will help him to speak like your oracle today in Jesus' name. Amen. At the end of today's service, we shall glorify your name. Amen. For we pray in Jesus' name. Amen. Amen.
thank God for the church at home, listening to us in their various homes. And this morning again, we want to listen to what God has in mind for us in time like this. But before we listen to the message of the minister of God who has been online with us all along, we will hear a choir rendition from the choir before the minister of God minister to us, the person of Pastor P.P. Uweye. God bless you as you listen. Amen. We took it from Adam that your program has never been thwarted. You permitted the devil to demonstrate all his capacity. Anyone that permitted the devil, he is the one who wants to tell the story. The snake that permitted the devil is the only animal that will not be redeemed during the millennium reign. Continually, crawl. While other animals will vibrate, he will remain. Because he permitted the devil. Your program is never thwarted. Man was made naked. And you made all your program have been finalized. So coronavirus is your neighbor here.
You are God of God. Báwọn ọ̀rẹ́ yóò ṣe tún máa gbọ́ wa láàárọ̀ yìí Olúwa. Your children will be listening to us this morning. Sọ ìgbàgbọ́ wa jí. Sọ ìrètí wa jí. Kápẹ́gbà gbọ́rọ̀ mọ́. Give unto you by faith. Coronavirus kò kọjá rẹ̀ kò kọjá àná etí kòkòrò lásán ni kòkòrò lásán ni. Virus is a mere virus. Kòkòrò lásán. Kòkòrò lásán. It is not up to Kò your dá nǹkan anointing. tí ọwọ́ rẹ̀ ò ká. Kò dá You nǹkan have tí ọwọ́ never rẹ̀ ò ká. created anything beyond your Kò power. dá nǹkan tí agbára àgbélébù ò ká. There is nothing that is beyond the cross. Ṣòfò láwọn tó ní tó ń gbọ́ mi ní àkókò yìí. Even those who are infected. Bí a ṣe ń ṣẹ̀kọ́ yìí kágbára jíde kó sì dìbò. Resurrection power to overshadow Kòkòrò náà. them. Mo ní ìwọ́n tó fẹ́ràn kan mi fẹ́ kòkòrò wọ́n lọ ọ̀nà tó bá wà ní kó bá lọ pátápátá. Virus disappear from where it came. Ní orúkọ Jésù mo gbàdúrà. In Jesus' name, your only hope Ní ọjọ́ ìjàmbá. in the time of trouble, time of disaster. Kókó kẹta apá kejì la fẹ́ wò lálẹ́ yìí. Mo ti ṣe ìlọ ẹ̀. The third support Tí a gbé lọ tí mo pè ní apá kejì ní ìjẹ́jọ́. The first part of the third point I mentioned last week, Mo ní ó sin Ọlọ́run you will serve God, lórí ìtẹ́ rẹ̀ ayérayé tó ga tó lógo. you will worship God. Kejì là ń wò láàárọ̀. I want to look at the second part of it this morning. Jeremiah orí ìkẹtàdínlógún Jeremiah chapter ẹsẹ̀ 17, 12. verse New 12. Living Translation ni mo ti yá èdè yẹn lò. Ẹ̀ka kí tó wá máa lọ sí àkòrí tó kó wa jọ. Èmi ni mo túmọ̀ èdè yẹn wọ ẹ̀ka ní Yorùbá, ẹ̀ka ní ìwọ̀n èdè mi tí a bá rí New Living Translation. Yes. We worship at your throne. But we worship at your throne, Yes. eternal, high, and glorious. Èmi tí mo ti yá èdè lónìí yẹn. Ẹ sọ Yorùbá yẹn. Ìtẹ́ ògo, Ìtẹ́ ògo. ibi gíga láti ìpìlẹ̀ sẹ́yìn. Bẹ́ẹ̀. Ibi ilé mímọ́ wa. Ibi ilé mímọ́ wa ni ibẹ̀ ni ilé wa tó mọ́. Is our place. Ibẹ̀ la máa dé sí. Is our Ibẹ̀ place la ṣe máa of jọ́sìn. sanctuary. That's where we're going to worship God. Apákẹ́ni ẹ̀ tí àpò ìbéèrè tí a ń dáhùn lábẹ́ ẹni pé ní ìgbà wo wẹ̀. The question we try to answer is, when do we do that? Ní ẹ̀kọ́ ìyẹ́jọ. Last week, Mo ní a ó mú nígbà tá a bá mú ìkúùkù ẹ̀ṣẹ̀ àti ìdálẹ́bi kúrò. when the cloud of sin Níwájú Ọlọ́run. and guilt is removed before God, Tá a kó lórí orúkọ wa níwájú if it is Ọlọ́run. removed from our name before God, Láàfin Ọlọ́run lórí ìtẹ́ rẹ̀. we will have privilege to worship God on His throne. Ìyẹn ni mo fẹ́ sẹ́lẹ̀ múlẹ̀ níjẹ̀jọ́ pé Jésù olùgbàlà ló ṣe yẹn lẹ́yìn ìgbà tó jíǹde tó gbẹ́ pẹ̀lú sórí He ìtẹ́ said that lókun. Jesus did that after His resurrection, and He took His blood Lónìí. today, Tí mo pè ní apá kejì rẹ̀. which is the second part of it, Ní ìgbà wo? when practically Ibi tí mo ti máa wo àwọn ẹsẹ̀ tí àwọn kókókókó lábẹ́ ni pé nígbà tó bá dé when He comes, nígbà tó bá dé láti kó wa jọ sọ́dọ̀ ara when rẹ̀ Jesus comes to gather us unto tí à Himself. ń gbé yẹ̀wò. And what is the central topic we examine? Ìrètí rẹ̀ Your hope, kan ṣoṣo tó o ní your only hope ní ọjọ́ ìjàmbá in tàbí the ọjọ́ ìyà. day of disaster or trouble. Ẹsẹ̀ 17 verse 17 New Living Translation. Ẹsẹ̀ 17. Jeremiah chapter 17, verse 17. Christ me. Yes. You alone are my hope in the day of disaster. Mo máa gbẹ́ lédè èdè tó lò yẹn dáadáa lálẹ́ yìí. Má bá mi jà. Lord, do be not a terror unto me. Ìwọ Ọlọ́run èdè yẹn mo máa tẹnu mọ́ dáadáa lálẹ́ yìí. I will emphasize that thank you. Kí n tó débẹ̀ ẹ jẹ́ kí n fi ilẹ̀. Ṣùgbọ́n tí ìwọ Ọlọ́run bá ti gbógun tì mí If o, you, God, doesn't terrorize o me, bá mi jà o. you are not fighting against Ìwọ nìkan tó tó ní ìrètí mi. you Ní ọjọ́ alone tí is my wàhálà bá dé, hope. téjà bàbá dé. Anytime disaster or problem comes, Wòlíì Jeremáyà ni Jeremiah, wọ́n gbógun tì he was being ilẹ̀ tormented. tó yí yíká. He was in trouble. Gẹ́gẹ́ bí èdè bàbá pọ̀, According to Paul, ó ní àwa ní ìdáhùn kún nínú wa. we have the sentence of death is Tí àwa má ours, ṣe gbẹ́kẹ̀lé ara wa. so that we cease trusting Ká ourselves. gbẹ́kẹ̀lé ẹni tó ń jí òkú dìde.
But we trust he that raised up the dead. Wàhálà náà dé lọ́pọ̀lọpọ̀. The problem was so Kò sẹ́ni turbulent. tí ò gbàgbọ́ ẹ̀ kọjá. Every human being passes through that. Kọ́lítì kejì orí ìkíní ni Paul ti ṣàlàyé yẹn pé 2 Corinthians chapter 1. lánàá wàhálà yẹn kọjá tó bẹ́ẹ̀ pé àrùpẹ́ a máa bá lọ, àrùpẹ́ a máa bá lọ, àrùpẹ́ a máa bá lọ. That appear that Náà kọjá yẹn Ọlọ́run tó ń jí òkú dìde yóò kó wa yọ the one we pátápátá. are passing through, God that raises up the dead, Torí will also Ọlọ́run ò deliver bá wa us. jà. Because God is not fighting Òun ní against us. ìrètí wa, òun nìkan ní He ìrètí wa. alone is our hope. Màá máa tẹnu mọ́. I will emphasize Ó it. mọ̀ bí a ṣe ń yọ olódodo. He knows how to deliver the Nínú righteous wàhálà. in troubles. Ó mọ̀ bá a ṣe ń yọ olódodo He nínú knows how to wàhálà. deliver the righteous. Ẹ jẹ́ kí n yàbàrà. Let me digress a little. Ẹ mọ̀ Ọlọ́run mọ̀ sóhun tó ń ṣẹlẹ̀. God understands what is going Mo on. fẹ́ kó yé wa I dáadáa. want you to Kó understand yé wa clearly. dáadáa pé Understand it ìjàmbá clearly. wàhálà ti ń báyé ti pẹ́. The world has been in problem for long. Nígbà tí Jésù olùgbàlà wà láyé. When Jesus was on earth, Pílátù po àwọn etí kan, ó po ẹ̀jẹ̀ wọn mọ́ ẹbọ. Pilate mingles the Gbogbo ìlú blood kú. of 18 Àwọn with the èèyàn kú lọ. sacrifice. Many people died, wars fell, Jésù and many tọ́ka people sí nǹkan died. méjì. Tó jẹ́ ẹ̀tì ọkàn Ọlọ́run fún gbogbo àgbáyé nínú jàmbá kí jàmbá tó máa ń ṣe. In any terrible situation, the intention of God for the Jésù whole ni. world. Ẹ Jesus má said, rò pé don't think, torí ẹ̀ṣẹ̀ wọn ló pọ̀ jù tí wọ́n fi don't kú think o. that their sins were Ó lẹ́yìn extreme. yòókù òkú tó ń dúró nìyí tí ẹ̀ bá yí padà ẹ̀ parun ẹ̀ parun ẹ̀ parun. That you standing before me are living death. If you don't repent, you are going to perish Tó ẹ likewise. jẹ́ kó yé yín ẹlòmíì àkàn kú dànù nínú jàmbá yìí á kú dànù á lọ sọ́run àpáàdé. Remember, people might die, might be claimed by the disaster and go to hell. Ṣùgbọ́n àwọn kan tán bá lè ronú nínú wàhálà yìí. But for as many that will think and give their Tán lives bá a pe rethink in Jésù this olùgbàlà situation wọlé wọ́n á yọ. and invite Jesus into their So, lives, má to be fi Ọlọ́run liberated. dáwàdà má fi rẹ́rìn rárá nínú jàmbá tó ń lọ yìí. Don't trivialize God in this Ọlọ́run ní situation objective happening. ó ní objective tó fi lọ olùgọ̀ ń wòran. God has intention. He has an objective Kòkòrò in tó all ń jà things. ó ti ọ̀gbọ́n ọ̀run àpáàdì jáde The ọ̀gbọ́n ẹ̀dá ló ti virus jáde. that emerged from the kingdom of hell. Ọlọ́run rọra ń wò ó. God is looking. Kò dá ètò Ọlọ́run rú rárá. It can never thwart the Kò program dá of ètò God. Ọlọ́run rú. It can never thwart the Tí mo program bá of ní kí mo God. pàtàkì yẹn fún wa gbẹ̀kọ́ lọ́wọ́ mi lálẹ́ I yìí. don't want to go into historical Ẹ̀yin náà ẹ máa wo breakdown. gbogbo ìlànà tẹ́jú tí ń gbà láti inú Ádámù kó wọn á dé tòrú kó dẹrú rí. Look at Kò all dàrú the rí. problem, all the principles Kò of the dàrú rí. devil to towards God's program. Ẹ, It ìwọ has náà never ṣe bẹ́ẹ̀ ni. succeeded. Right from Adam. Tó ṣètùtù tó gbàṣọ sí Ádámù lọ́rùn. Do look at how God atoned for Adam and garmented him. Pé ṣé ìwọ olóò máa jókòó lérí ìjọ ènìyàn. That you want to sit upon the Ènìyàn ni mo congregation. fi jọba lé ọ I lórí. made human being your Lord. Nínú ìbínú yẹn, In that anger, ó ní ìwọ ejò, say you snake, ìyẹ̀pẹ̀ ló máa jẹ. you will continually eat dust. Ó dàbí èdè tí bàbá lò tó lò fún Jóòbù. Ó ní bí òṣìlẹ̀ ti dẹ mí sí. And say, even though you lured him to me, Bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ kọ́mọ yìí kọlù mí. that you allow this child to stumble on Nínú me, ìpọ́njú ló bímọ. but you are going to bear Ṣùgbọ́n ọmọbìnrin yìí, children in ó máa ambush. bí ọmọ kan. But this woman will Ó máa will fọ́ ọ give lórí. birth to a Ó máa fọ́ ọ particular lórí. child, and that child Orí ẹ̀ máa fọ́. will smash your Ilẹ̀ head, ló máa wọ́ títí à ń fi máa wú ọ and lórí you will mọ́lẹ̀. contrary crawl on Ká the máa wú Ọlọ́run ground. bẹ́ẹ̀ yẹn. That's God. Ṣé ẹ mọ̀ pé kò kú ọ̀lọ́dọ̀ Ádámù àtẹ́fà kò fi wọ́n lẹ̀ In other rárá. words, God never departed absolutely from Adam Wọ́n and dẹ̀jẹ̀ Eve. kò fi wọ́n lẹ̀. They committed sin, he Ètò was rẹ̀ with them. dúró, ó dúró. His program is Ó eternal. dúró. Is eternal. Èṣù tún gbéra. And the devil, Màá gbàgbà sọ díẹ̀. When- Èṣù tún gbéra. the devil took another method. Àwọn ọmọ tó ti bẹ̀ jáde. The children Wọ́n ti gbà that pé irú ọmọ yẹn came ni. from them, Ó ti gbà pé irú àwọn ọmọ yẹn ni. he thought that the Bí àwọn tó máa fọ́hun lórí lóde yìí. that God was talking about the immediate children of Adam Bẹ́ẹ̀ and ló Eve. lọ gbé Káínì wọ̀. Then he possessed, he laid hand Wọ́n of, ṣe wọ́n of, ṣe of, wọ́n of báyìí wọ́n ṣe wọ́n Cain. tí ó jẹ́ ìtẹ́wọ́gbà. Ọmọ tó máa wọ́hun lórí rẹ̀. Gbúrú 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 gbúrú. Ọ̀yà. He thought that, Lupa. that Abel happened to be the child that will smash his head. Bẹ́ẹ̀ náà ń wọnú igbó. And then Ó mú lọ nú he igbó. destroyed him, Ó lùpà ó gbé sínú he ìdè. killed him and buried him. Ọlọ́run ní arákùnrin ó ní am I your policeman? God accused him and he asked God Ó ti dèṣù that kalẹ̀. he was never made the Gbogbo keeper ìran of yẹn his brother. gbogbo ohun tó rò ní pé àwọn tó máa fọ́hun lórí mo máa bà tiwọn jẹ́ ó ti dèṣù. Ayọ̀ ọmọ yẹn ti Abẹ́ẹ̀lì ti lọ ìkejì ti dé He lèṣù kalẹ̀. destroyed Abel Ìkejì dúró. and the other servant and was cursed. Ṣètò Ọlọ́run dàrú. Was the program of God toward him? Oníṣètò Ọlọ́run dàrú ẹ̀yin ọmọ Was the Ọlọ́run. program of God toward Ẹ̀yin him? náà máa wó lọ.
Look at this nígbà ọlọ́run máa jáde systematically. àbísíẹ́tì. When God was to Appreciate come out, emerge, ìyẹn Seth ó ba lẹ́bàá kò mọ was nǹkan tó lè burned. ṣe. Ẹ máa wo ó ba lẹ́bàá kò mọ nǹkan tó lè ṣe. It met him unaware. Pé bàbá àtó jáde kúrúkúrú àbí Enos ní Enos came. a bẹ̀rẹ̀ sí jọ́sìn a bẹ̀rẹ̀ sí gbàdúrà To so introduce láti ọ̀dọ̀ worship. Enos wọ́n ti bẹ̀rẹ̀ sí képe Ọlọ́run. Are you listening to From me? the time of Enos, worship was reintroduced. Worship of bẹ́ẹ̀ ni God. wọ́n ṣe yẹn lọ. As that àmà wàá bí continued, kan o another one was begotten. orúkọ rẹ̀ máa ń jẹ́ Enoch o. Enoch came. èyàn kàn ń jí ìyẹn ìjọsìn ló wá ṣe He láyé. came for worship throughout his ìyẹn lifetime. ìjọsìn ló wá ṣe He láyé. came for worship. Bíbélì ni ó bá Ọlọ́run rìn. The Bible says he walked with God. Ọlọ́run kí lòun lè ṣe o. Ó dáa ètò mi ò lè dàrú. Jẹ́ káwọn ogun ọ̀run àpáàdé mọ̀ yìí pé mo fẹ́ kéèyàn máa bá mi gbé títí láéláé. Màá fi ọ́ ṣe àpẹẹrẹ àwọn ọmọ tó ń bọ̀ lọ́dọ̀ mi. Mo ń bọ̀ ń bẹ̀ lálẹ́ yìí. Bó ṣe mú Enoch nìyẹn. Gòkè wá ní. God took Enoch as a sample of those that God will eventually bring to himself. Gòkè wá níhìn. Come up hither. Ẹ máa wo Mètúsẹ́là. Look at Methuselah. Ìyẹn kan ó gbó tiẹ́tiẹ́ ó kọ̀ kó lọ. That one, he waxed old before departing. Nú àná jáde. Noah came forth. Are you listening to me? Gbogbo ìran yẹn ó ti tún lọ gbé wọn wọ̀ pé àwọn ará bíi ló máa wọ́n possessed lórí. that generation Bẹ́ẹ̀ ló again. kó sínú wọn. He Wọ́n yí entered into pọ̀. their lives. Bẹ́ẹ̀ ni gbogbo ìran sáìtì yẹn wọ́n tún yí pọ̀ máwọn ọmọ ènìyàn. The Gbogbo wọn tún generation tẹ̀lé of Seth ìsúkalẹ̀. mingled Tó again. bẹ́ẹ̀ tọ́lọ́run fi sọ pé inú mi bàjẹ́ pé mo dá ènìyàn sí And God ayé. regretted creating man. Yet his program was not thwarted. The program of God, you cannot be thwarted by anybody. Ètò No Ọlọ́run ò lè demons dàrú. can scatter it. Agbára òkùnkùn kan ò lè If God dàrú. says something, he will do it. Tọ́lọ́run bá ní sọ pé Are you òun ṣe listening to nǹkan me? yóò ṣe é. What God said about you can never be Ohun gbogbo tí can Ọlọ́run sọ never be nípa rẹ̀ scattered by kò sí ohun anybody. tó lè dàrú. Are you listening to me? Mo kàn ní kí n yà bẹ́ẹ̀ kó mọ̀ dáadáa ní pé eléyìí ò bọ́ lọ́run lẹ́bàá. This Ẹ current máa wo, issue gbogbo cannot wọn tún thwart ṣe. God's program. Ọlọ́run ní màá fi kún omi pamọ́ run. Noah God decided to flood bọ́ sí them gbòòrò. off despair. bá mi wérò wọn ò gbọ́. Noah Wọn ò gbọ́. heralded to them. They didn't hearken to Noah. Ọlọ́run kó Noah yọ God delivered Noah àti ìdílé rẹ̀. and his Ọlọ́run á kó family. ọyọ àti ìdílé rẹ̀. God will deliver you and your family. Bójútó lè rẹ̀ báyìí Ọlọ́run ní kẹ́lẹ́ Take bójútó lè care of ní. your home. God allowed you to go and take care of If your there is home. any time a ò tí ì rọ́ọ̀lì débẹ̀ ilé ìta ráyè bójútó lé wa. You see, Bójútó we have ní ẹ. never had a holiday like this to take care of our homes. Ẹ jókòó lé látàárọ̀ tó bá dẹ̀ wù ní kẹ́ máa jà. You to Bẹ́ẹ̀, be at bẹ́ẹ̀ ò home since morning. Màdámù ò rí bi lọ. Your wife will be at home. Àwọn brọ́dà àwọn ọkùnrin tó ń ṣíkò wọn ò rí bi yà sí. Men that are usually in town on the move. No way. Kò sáyé pepper soup. No way of going to pepper soup centers, Jókòó lé. restaurants. Pátápátá kò ṣeré níwájú ìta wà tó padà wọlé. You can come out to the balcony. Inú lè bí ọ látẹjọ́ kó And ní go wà lọ inside. jẹun ta ò rí bi jẹun ta báyìí jókòó lé. Yeah, you can go to an hotel Jókòó lé. now. You can go to Ẹ̀kọ́ cafeteria. ńlá kan tó lágbára tí ẹnikẹ́ni tó bá ń gbọ́ mi ò gbọ́dọ̀ miss. Bójútó lé ẹ ní àkókò yìí, bójútó This is ilé the ẹ, time to take care bójútó of ilé your ẹ. home. Take Ọlọ́run care ló of gbà wá your láyè home. ká dúró sílé, God allow bójútó us to ìdílé take ẹ. care of our home. Agbanú àtìlé rẹ̀. Noah and his family was taken care of. Ètò Ọlọ́run tẹ̀ síwájú. The program of God continues. Ẹ bá bẹ̀rẹ̀ sí wo Bíbélì lọ mi ò ní láyè You máa look rìn. into the Bible Àyè systematically. ò ní gbà mí láti máa sọ. Time will not Kò síbi tí ẹ permit dé. me. Kò síbi tí ẹ dé. In all angles. Ìwọ ni kó dúró kó má jẹ́ kọ́kàn ẹ̀ dàrú. You should not allow your heart to be Mo bẹ troubled. Ọlọ́run ti rà mí lọ́wọ́lọ́wọ́. I beg God, Torí ọmọ ènìyàn máa ń bẹ̀rù tẹ́rù bá dé. because human being naturally Nǹkan tọ́lọ́run bá ní kẹ́ ẹ ṣe láyé Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ fearful. ṣe àṣeyọrí nídìí rẹ̀. I pray that God will help you to accomplish His plan and Ẹ wo. purpose in life. Ẹ wo ọmọbìnrin kan kúlúgbé ń jẹ́ Jésébẹ́lì. Look at Jezebel. Èlíjà ni a sọ fún Elijah was told pé ajá máa jẹ́. that that Pé woman will be ọkọ ẹ̀ eaten by a máa dogs, láìjẹ́. and the blood of the husband will be leaked by dogs. Níbi tí mo ti ń bẹ lọ́run ti rà mí lórí This yẹn. is where I am begging God concerning my life. Ǹjẹ́ ó yẹ kí Èlíjà bẹ̀rù ẹni tọ́lọ́run ti sọ fún ajá ló máa jẹ? Should Elijah be afraid of someone that God Ẹni said tí that Ọlọ́run sọ dog fún will pé eat? ajá ló máa jẹ. God told him that dog will eat the flesh of Jezebel. Pé ajá ló máa jẹ.
that a dog will eat ajá ló your máa flesh, láìjẹ́. and your husband's blood will be eaten Elijah wá by bẹ̀rẹ̀ dogs. sí í ṣe nǹkan tọ́lọ́run ní kó ṣe láyé ó And ṣe Elijah lọ. continued with Ó ṣe God's program. part 1. He did the part 1 of it. Kí ni mo pè é? Ó kọ́kọ́ pa wòlíì Báálì. He destroyed the 450 Iṣẹ́ ìránṣẹ́ Baal ni pé kó prophets. pa Báálì. Kó He run gbogbo destroyed Báálì. Baal. Kó run gbogbo ibi tí Báálì wà ní Ísírẹ́lì. Destroyed Baal totally in Israel. Obìnrin yẹn wá wọ́n ti pa wòlíì tán. Ó ní And the women said, ó ní kó rìṣà, oh my God, èdè yẹn gan lágbára. he said, let idol Kí ló Ọlọ́run má jẹ́ kó rẹ̀ wá. destroy him. May we not be Bí tí mo ti tired. gbàdúrà fúnra mi rè ni o. That's where I Kò pray sẹ́ni for tí ò rẹ̀ o. myself. Every human being gets tired at a time. Kí ló ń jó rìṣà? What is idol? Ó ní kí gbogbo òrìṣà ṣe bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ Let all lọ. Tí idols orí do Èlíjà that ọba to ti ní kó her. lọ́rùn rẹ̀ lọ́la. If Elijah will not be beheaded. My God, should a minister of God listen to that? So yẹ kí ìrọ̀lẹ́ Ọlọ́run tẹ́tí gbọ́ yẹn. Olúwa má jẹ́ ó rẹ̀ mí. Oh Lord, may I not be tired. Lọ́ má jẹ́ ó rẹ̀ mí. Help me, Lord, so that I will not be Bó ṣe rẹ̀ tired. Èlíjà nìyẹn, Èlíjà ni ó tó gẹ́. Elijah was afraid. Ẹ̀yin náà má tàn yín ẹ̀yin ọmọ Ọlọ́run. Ó ló tó gẹ́ olóyún. He asked for a departure. Owó ló fẹ́ wálé. God now said, Mo máa okay, send you the made jet. up your mind to Mo máa come home. sẹ́ndì jẹ́ẹ̀tì tá a gbé ọ. I will send the entourage to Ètò mi ò dàrú. bring you home. My program continues. Ètò mi ò dàrú. My program continues. Lọ yan àwọn mẹ́ta tó máa ṣiṣẹ́ ìránṣẹ́. Go and choose Mi ò 3 fẹ́ people kẹ́nikẹ́ni that will gbéraga sí mi. fulfill your Ìwọ ministry. nìkan ni mo fẹ́ kó ṣe ṣùgbọ́n mi ò fẹ́ kẹ́nikẹ́ni I gbéraga sí wanted mi. you alone Mo to ti do bí it. ẹ̀yàn sílẹ̀ tó máa ṣe. So Pé òun sọ pé òun fẹ́ wálé kó bá other mi people will lẹ́bàá. fulfill it. Màá jẹ́ kó o wálé. I will Kódà allow you to come màá home. gbé ọ ní ìgbé ẹ̀yẹ. I Ìgbé ẹ̀yẹ mo máa will gbé ọ. gloriously bring you home. Ìgbé ẹ̀yẹ mo máa gbé ọ. I will bring you home gloriously. Dìde kó. Come home. Lọ bá mi yan Èlíjà. Appoint Ẹ Elijah. lọ mú jagunjagun kan Jéhù. Go Wèrè and kan ní. appoint Jehu. Ó yá bá mi lọ sí Bengal, lọ sí Damascus, lọ bá mú kèfèrí kan wá, lọ mú ajá kan wá, lókìlì kan wá. Go and anoint Kó mú ète ìníṣẹ́. Gentile to fulfill my plan and purpose. Ètè ẹ̀wì dàrú. God's program can never be thwarted. Àbò dàrú. He has never So been thwarted. ètò tó lọ́run ní fún ayé rẹ bó ṣe ń gbọ́ mi. The program of God for your life, as you are Ọlọ́run mọ̀ bí a ṣe ń listening to me, yọ olódodo. God knows how to deliver the Ètò Ọlọ́run righteous. lè dàrú nínú ayé rẹ ni mò The ń tẹnu mọ́ program lálẹ́ of yìí. God can never be thwarted in your life. So gẹ́ẹ̀tì ẹ̀ láàárọ̀ kùtùkùtù kókó rí pé ètò Ọlọ́run ni Ọlọ́run ti ṣe tipẹ́tipẹ́ kò lè dàrú. The program, purpose of Ẹnìkan God ò for lè your dédé life lójijì has been kó ló finalized. àtẹ- Not kó ló nobody àtẹ can Ọlọ́run thwart fún ayé it. rẹ, Nobody kò lè can dàrú. thwart it. Kò ṣe é dàrú. Nobody can thwart it. Elijah la mú lọ. Elijah was taken away. Iṣẹ́ tẹ̀síwájú níbí. The ministry Ẹ continued. wá wo bí àwọn yẹn ṣe dán bí ẹ̀dùn máa ń See dán bí how ẹ̀dùn. those people performed wonderfully before Ó ní God. Jéhù. Even Jehu, Bó tilẹ̀ jẹ́ pé o kúrò nínú òrìṣà Jeroboam ẹ̀mọ́ nẹ́bà. even though you didn't totally depart from the sin of Jeroboam, the son of Òmùnú Nebat, mi dùn. but you pleased me. You fulfill your ministry. Olúwa ràn mí lọ́wọ́ láti múnú Ọlọ́run dùn. God will help me to please God. Ọmọ rẹ̀ àjọba dìran kẹrin. Your children will reign till the 4th generation. Irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí ní Northern Kingdom. It has never happened in the northern Ṣùgbọ́n kingdom. òmùnú mi dùn. Because you please me. Máa bọ̀. Come. O ṣe go and look at it. You did it Wà á rí bí drastically. Jéhù ò gbójú anybody. Ó Jéhù- gbó òrìṣà, ó bí òrìṣà wo. Jehu did it selflessly. So àkókò wàhálà yìí. This time of trouble, Ètò Ọlọ́run fún ayé ìwọ olùgbọ́ mi kò lè dàrú. the program of God for you, my listener, can never be thwarted. Afẹ́fẹ́ àti ìjì gba ti The ewu. wind and storm obey the Lord. Ìbáṣe ìbínú rẹ̀ rọ̀kùn, ìbáṣe èṣù tàbí ohunkóhun, kò sí omi tó lè rí ọkọ̀ náà tí Olúwa ọ̀run àtayé wa. Wọ́n yóò fínú dídùn ṣe fẹ́rẹ̀ dákẹ́jẹ́. Wọ́n yóò fínú dídùn ṣe bẹ̀rẹ̀ dákẹ́jẹ́jẹ́. Bí gbogbo ohun tó ń lọ tó jà yí ọ̀káyà àti kòrólà o àtàì kòrólà o bí wọn gẹ́gẹ́ bí ìjì. See all the problems you are confronted with are storms. Kọ́kọ́rọ́ tàn ní kí n tẹ̀ mọ́ yín létí.
The Ní key bẹ̀rẹ̀ ẹ̀kọ́ I am yìí. to emphasize is this. Ní pé kò sí wàhálà kan, kò sí jàǹbá kan, kò sí ìjì kan tó lè kọjá àlànà láéláé. That no storm, no tempest, no problem can cross the ancient Apariwo principle. afẹ́sókè It will roar. tó bá ti débi ìlànà If àdúró. it gets to the boundary, it will retreat. Torí Ọlọ́run ti gbé ìlànà láéláé kalẹ̀. Because the ancient náà ní ikú principle Jésù has been Olùgbàlà. there. And that principle is the death of Jesus. Àjíǹde Jésù And Olùgbàlà that is resurrection of tí ọ̀tá Jesus. máa kábàámọ̀ sí láéláé. That the enemy will continually regret about. Ètò tí Ọlọ́run ṣe láti lọ gbé wa lórí ìtẹ́rẹ̀ The lókè kó lè program dàrú of God to kó take us to dàrú his kó lè throne dàrú. can never be Bí thwarted. jíjà Though bí there might be jíjà tempests. kódà ṣe ló máa mẹ́tò ṣẹ. In fact, the tempest will accelerate the fulfillment of God's plan and purpose. Underline one language. Nígbà tí ogun dìde sí Joseph, When Joseph Ẹgbẹ́ was ẹni in tí trouble, Joseph was in problem, ó ní you plan evil, God meant it for good. Not that God turned it to good. God meant what God have in mind from the beginning is good. ibi lẹ́yìn rò pé ẹ ń ṣe mí, ṣùgbọ́n ohun tó wà lọ́kàn Ọlọ́run gan ni rere tó Kì bá í ti ṣe bẹ̀ pọ́lọ́hún jáde. yìí sí rere o. God from the beginning he meant good. God intends good for me. So gbé ọkàn èdè yẹn jẹ. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. All that God is happening. has not meant evil for the church. It doesn't meant evil for us. Kì í ṣe Ọlọ́run èrò bí sí ìjọ rẹ̀. Not that it will turn this to good. It didn't mean evil. Kì í ṣe pé ó máa yí padà sí rere bẹ̀ nínú ọkàn Ọlọ́run gan kò sí èrò ibi sí ìjọ. So kò fìgbà kan ronú ibi. Kò fìgbà kan God ṣètò has ibi. never thought evil against the church. So kí ìjìjà ẹ lọ wo bíbélì dáadáa. Let there be Ó ní, tempest. God has never meant it for evil. Ọlọ́run ò rò sí ibi rí. So kò sí òun lẹ́ẹ̀fì máa rí àwọn tí bíbélì bá yé díẹ̀. Those who understand the Tí bá dé tí Bible, wàhálà bá dé inú wọn anytime máa there dùn. is problem, they are happy. Wọ́n ń fi ayọ̀ gbà á. They receive it Torí joyfully. wọ́n ti mọ̀ pé lọ́kàn Ọlọ́run yìí bí ò sí lọ́kàn Because rẹ̀. they are persuaded that in God's heart there was Ẹnìkan ló ń no wo bí. evil. Ẹnìkan ló ṣètò ibi. Somebody might plan Ẹnìkan ló evil. ṣètò wàhálà. Somebody might Ẹnìkan ló plan ṣètò evil ìbànújẹ́. or sorrow. Ọlọ́run ò lọ́wọ́ sí. But God is not in support of it. Abẹ́rẹ́ bí Joseph ṣe jáde. Look at how Kódà. Joseph emerged. Mo fi ń jọ́sìn lójoojúmọ́. Àwọn tó ní àá máa wò ó bóyá àlá rẹ̀ yìí ó ṣẹ. Those who Kí said, ni wọ́n ṣe? Àwọn gan ló let's ṣe continue kéde. to observe whether his dream will come àwọn true. kan ló mú Àwọn ló iṣẹ́. mú àlá ṣẹ. They were the Gbogbo fulfill, ohun tó wà lọ́kàn they were Ọlọ́run. instrumental Àwọn gan ló in bẹ̀rẹ̀ sí fulfilling í the ṣètò dream. bó ṣe máa ṣẹ. Those people were highly So, instrumental in fulfilling the coronavirus dream. àti gbogbo ogun tó dìde ní China. Coronavirus and all Èdè kan other èdè kan ones ta that bà mí. arose Ó from ta bà mí China. lọ́pọ̀lọpọ̀ tó ń bá jọ́sìn. Ó máa ń ta bà mí. There's Ó ti a ta bà mí language that usually strikes my mind. Mo ti sọ níbí mo tún máa tún sọ. Ó lè jẹ́ pé ètò yìí ló máa gbé ìjọ èdè China tọ́lọ́run láà máa lọ. Amen. It might be this program that will Pé take ètò this tọ́lọ́run church ní to lọ́kàn tá China. àti ráyè ṣe tipẹ́tipẹ́. Ṣé mo mọ̀ mo ṣe lọ sí Israel? Ṣá máa wò mí. It might be this very Ọ̀sán kan program òru kan ni. that might take the Ọ̀sán kan church òru to kan ni mo China. kó wẹ́rù mi sí pọtimọ́tò tí mo ní Israel yá. I Ọ̀sán kan never òru kan lédè tó máa rí envisaged mi going to báyìí Israel. tí mo máa kó ikọ̀ lẹ́yìn China yá. Amen. It might be Lórí similar to going to Orísun ó lè China. jẹ́lu tí corona ti bẹ̀rẹ̀ yẹn gángan láti It máa might lọ be kéde the rẹ̀. very town where the virus So started. God planned good from the beginning. Ọlọ́run ó ti ro ibi, ó sì ti ṣètò ó ti ṣètò rere, ó dẹ̀ ti ro rere láti àtètèkọ́ṣe. So kò kọ ibi sínú àkọọ́lẹ̀ rẹ̀. God has never documented Kò evil sí nínú against ètò us. rẹ̀ rárá. It has never been in Olùbí his ló máa program. rúbi. The evil ones will Fọkàn meet ara ẹ balẹ̀. evil. Fọkàn ara ẹ balẹ̀. Jẹ́ kí n lọ sínú ẹ̀kọ́ òní torí kí n rìn yìí. Ní ìgbà wo When? ni a máa jọ́sìn lórí ìtẹ́ rẹ̀ When are we going to worship on his tó throne? ga The high throne, tó jẹ́ tayérayé which is eternal tó sì lógo. and glorious. Ẹ má gbàgbé ní jẹjọ lábẹ́ ìfara mi ò ní túbẹ̀ yẹn Last púpọ̀. week I said, Mo ní ẹ̀yin ti wá sí òkè. say you have come to Mount Zion, Ìlú Ọlọ́run the alààyè. city of the living God, Ìjọ àkọ́bí. and the church of the Yóò ní first túkà torí àgbà mi born. lákòókò tó bá túkà lónìí. Ní ìgbà wo? Jòhánù When? orí ìkẹrìnlá John chapter ẹsẹ̀ 14, ìkíní dé ìkẹta. verse 1 to 3. Jòhánù
orí ìkẹrìnlá. John chapter 14, ẹsẹ̀ ìkíní dé ìkẹta. verse 1 to 3. Jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Do Ta ló not ń let your sọ̀rọ̀? heart be troubled, Ta ló ń distressed, sọ̀rọ̀? agitated. Jésù olùgbàlà. Jesus is talking here. Ẹ má jẹ́ kí ọkàn yín kí Let ó. not your heart be troubled. As at yesterday, coronavirus, àwọn tó ti forí kálẹ̀ o coronavirus ní Nàìjíríà 1,095 as at yesterday. Those who are infected by the virus in Nigeria are 1,095. About 30 something has died. Bí ọgbọ̀n ó lé ló ti kú. Some have recovered, Àwọn kan wọ́n ní kó máa lọ lé wọn lálàáfíà. but some are still undergoing treatment. Àwọn kan díẹ̀ ti wà nínú ìgbèkùn fún ìtọ́jú. Ó ti dé Kánò, gbogbo Kánò ti máa ní o. Ó ti tún dọ́sù o. Ẹ People má are jẹ́ kí shouting ọkàn that yín kí ó. Kano, Dàrú. the number in Kano is accelerating. Mo ti ẹ̀ka report kan lọ́sàn-án yìí. I read a report Only this within a afternoon. month, only by the 24th of March 2020, the number of those infected in Nigeria was 44. Within a month, and as on the 24th day of the month of April, 1,095 souls have been infected. Nígbà tó fi máa di oṣù kẹta, ìyà àwọn bíi 40 ó lé ló sì ní. Ṣùgbọ́n láàárín ìgbà yẹn sí oṣù kẹrin tá a wà yìí, ó ti lé ní ẹgbẹ̀rún. Only well, we are not carrying out sufficient tests. Only US under ó láwọn èèyàn wọ́n ṣe test púpọ̀ ní US. Only US níbi tí wọ́n ti ní jù, tí wọ́n ti ní jù, tí wọ́n ti ní jù. We don't carry out a sufficient test here. Even the America that 50,000 carry out standard ló ti testing in the United States, Ẹ má jẹ́ kí ọkàn yín the kí ó. number Dàrú. there was the greatest. Òkú níbí, òkú lọ́hùn, ẹ má jẹ́ kí ọkàn Then yín kí here ó. and there, let not your heart be troubled. Ilẹ̀ ń mì níbí, ilẹ̀ ń mì Earthquake lọ́hùn, here, ẹ má jẹ́ kí tremor ọkàn here. yín kí ó. Let not your heart be troubled. Ó ti dé sí gbòòrò. People might be Ẹ má kí ni mọ́ o. shouting Ẹ̀rù bàbá ẹ̀ here tí ń and tọ́ra. there. Ìgbanilọ́wọ́ mọ́. You don't shake hands Ó sì with máa nira bá anybody. ìgbà tíjọba péjọ. Sẹ́wọ̀n pé àwọn ọmọ Ọlọ́run ṣe ká má gbàrà lọ́wọ́. You know, children of God, you embrace one another. Àwọn máa ṣọ́ra, ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. Let not your heart be troubled. Bàbá wa ló sọ̀rọ̀. Our Father in Pé the ẹ máa Lord rohun said, tó ń da ọkàn ẹni rú nínú ayé. you see Ẹ má things jẹ́ that kí can ọkàn trouble yín your kí heart ó. on earth. Dàrú. At the same time, don't accommodate them. Don't allow them to trouble you. Kò ní kan ilé yín o. You Amen. will never be a partaker Káṣẹ̀ of sọ pé them. ó kẹ́ ẹni tí a mọ̀ dáadáa tó súnmọ́ wa. Ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. Dàrú. Even when it happens very close to us, don't let your heart be troubled. Ìdíwò Bíbélì ń sọ̀rọ̀. Why? Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Do not let your heart be troubled, distressed, agitated. Oh my God. Don't allow it to be distressed. Don't allow any agitation. Má jẹ́ kí gìrì mú ọkọ̀ Ó rẹ̀. kárí. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Ó kárí. You believe me? Wọ́n ní kó má jẹ́ kíkiri kó mọ́kẹ̀rẹ́ gìrì. Ó mọ̀ bí tí gìrì bá mọ́mọdé. Kó o tó o bá aṣọ́ra ó máa kú. Tí gìrì bá mú ọ lọ lẹ́yìn o. Don't be comfort. Don't allow your spirit to be Bíbélì comfort. sọ̀rọ̀. You believe in and adhere to and trust in and rely on God. Ẹ̀ẹ̀kan kan ṣoṣo tó ṣe pàtàkì tí a gbọ́dọ̀ ṣe. Ẹ gba Ọlọ́run gbọ́. Believe God. That's your duty. Ẹ gba èmi Jésù And àjíǹde believe gbọ́. also Jesus, the Ẹ resurrection. gba iṣẹ́ tí mo ṣe fún yín gbọ́. Believe my Ẹ accomplishment gbà for mí gbọ́ you. pé mi ò ronú ibi lé yín lórí. Believe me Ẹ that gbà I mí never gbọ́ pé thought ṣe ni mo wá mú evil. ibi kúrò. Believe me Ẹ that gbà I've mí come gbọ́ pé to ṣe ni take mo wá mú away ìdájọ́ evil. kúrò. I have come to take away Ẹ gbà mí judgment. gbọ́ pé mo wá fà yín padà dọ̀dọ̀ I Ọlọ́run have ni. come Ẹ to gbà mí gbọ́. reconcile you Ẹ to fọkàn God. balẹ̀. Believe me like Ètò mi that. ò lè dàrú. My program cannot be thwarted. Oníbà mi jó. Wá yìn bàbá. Ètò Ọlọ́run ṣẹ. Rejoice with me and Wò ní bàbá yẹ sókè God's program bí is bàbá fulfilled in my life. rere òróró tuntun ìgbésí lèmi ní orí àbíbí nílé Olúwa ilé ìṣẹ́gun mi.
ohun tó wù kó máa là kọjá. No matter what you are passing through. ìbá aṣọmọ lóòbí. It might, maybe you don't iṣẹ́ have ìbá time. bọ́ lọ́wọ́ rẹ Or nílẹ̀ maybe àkókò you òkòrò are- láyé. you iṣẹ́ ń are- bọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀. Maybe you are retrenched ẹ má now. jẹ́ kí ọkàn yín kí ó. Don't allow your heart to be troubled. ẹgbà ẹ̀mí ẹlẹ́dàá gbọ́. Believe, ẹgbà ẹ̀mí Jésù believe gbàgbọ́. I, the Creator and mo wá Jesus forí Christ. gbé ibi. I have come mo to wá forí bear gbé your ìdájọ́. evil. I have mo wá come to forí bear gbé your ikú judgment. yín. I mo have wá come forí to gbé bear your ìnira death. yín. To ẹgbà bear mi your gbọ́. mo suffering. tó gbé. I mo am tó able rù. to bear it. I'm able to bear it. mo máa rú ni mo sọ. I have borne it. mo máa rú ni mo I sọ. have bore it. mo wá gbà yín ni màá gbà yín. I have come to save you and Ẹgbà I'll mi save gbọ́. you. Mo Believe tó me. bẹ́ẹ̀. I Mo am tó able. bẹ́ẹ̀. I am capable. Are you listening to me? Yes. n tó ń sọ fún wa nìyẹn. That's what he's telling us ìwọ ló wá here. máa ní kò tó bẹ́ẹ̀. You might ẹ wá máa yàgbẹ́ padà pé kò tó you bẹ́ẹ̀. might disregard it. bí àwọn tí kú kọ àwọn tí You might wọ́n wò bí discard àwọn it. pásọ̀ rẹ ni o àwọn tí kú kọ kò ní wọ́n náà máa That kú message wọ́n is ló for the máa kú pastor. mi ò ní If bẹ́ẹ̀ you lọ. say that, that's your own. èmi mo máa pàtàn rẹ o. I will tell the story of this Are you listening situation. to me? wàhálà tó ń bá mi kọjá tó ń bá mi fúra mi ni mo máa The pàtàn problem I'm rẹ. passing through, I Èmi will ò ní bá live lọ. to tell the story. ntọ́lọ̀ ń I sọ will fún not die mi in it. ẹyọ kan ò ní yẹ. All the plan and purpose of Ntọ́lọ̀ God for fẹ́ my fi ayé life mi will be ẹyọ kan ò ní fulfilled. yẹ. None will fail. jéhu ṣe tiẹ̀. Jehu did his. èmi ò ní sọ pé mi ò ṣe èdìjà ló ló tóun kò tó mi. I will not. èdìjà ló ló tóun ó I ló will not sùn. withdraw. mo ṣe ń gbàdúrà àti rà mí mi ò I ní will ló not sùn. resign. kú tó wù kẹ́nikẹ́ni ṣe No kò lè matter what sùn. happens, no matter what anybody does. wọ́n sọ bẹ́ẹ̀ kò sùn wá láti máa kọ́ orin tí. So we are not fed up and tired. We sing the old song. bomi lọ ọlọ́run You say you are, if you resign lọ sọ́run àpáàdì. and say you are going, then you will go. èyí jésù à ń gẹ mọ́lẹ̀ wọ́n forí Yes, ayọ̀ God will pàdé take you rẹ̀ home. lọ́nà wọ́n gbé ẹ lọ ìwọ ló ló fẹ́ lọ. Angels of Jesus, angel of ohun light, tẹ̀mí wá ṣe láyé they welcome you home. jésù sọ bẹ́ẹ̀ ó ní torí bẹ́ẹ̀ la ṣe bí mi But torí bẹ́ẹ̀ ni mo ṣe God wáyé plan and wọ́n ní purpose tí for ọba your ni ó ní life. ìwọ wí. If you made up your mind to fulfill it, God will help you ó to nù tí mo wá fulfill. ṣe lórí ilẹ̀ There ayé is why, there is a Ẹyọ kan ò reason ní why yẹ̀ you are here. nínú rẹ̀. None shall fail. ẹyọ kan ò ní yẹ No, ẹgbẹ̀rún shall jàǹpẹ̀rẹ̀ fail. iná ló máa jó wọn dànù. Then let there be so many viruses here and ẹgbẹ̀rún there. jàǹpẹ̀rẹ̀ Or- ẹgbẹ̀rún jàǹpẹ̀rẹ̀ or ants. ẹgbẹ̀rún jàǹpẹ̀rẹ̀ Or ants. wọ́n á wó dànù pátápátá. God Yeah. will flush them away. kí ló ṣe àwọ̀ ọjọ́ dání tó padà sẹ́yìn kí ló ṣe àwọ̀ what òkè tó ń made sá you, tó ń fò Jordan? bí àgùnrin To retreat, to withdraw. torí ètò ọlọ́run fẹ́ ṣẹ. The program of God is Ẹnìkan ò about lè to dá be dúró. fulfilled. Nobody can stop it. kò sẹ́ni tó lè fọwọ́ pa ó lójú. Nobody. kò sẹ́ni tó lè rí ọ̀fìn ìwà lọ́lúwa. Ọlọ́run gbogbo ayé, Ọlọ́run gbogbo ayé, ìwọ ló ń jọba. Ọlọ́run arúgbó ọjọ́, Ọlọ́run gbogbo ayé, ìwọ ló ń jọba. Ìjọba rẹ̀, ìjọba rẹ̀ dára, ó dára dára. Ìjọba rẹ̀ ẹ̀rù púpọ̀, ó dájú. Kò sẹ́ni tó lè fọwọ́ pa á lójú. Kò sẹ́ni tó lè rí òfin ìwọ lóluwà. ẹgbà ọlọ́run gbọ́ Believe in ẹgbà God. ẹ̀mí jésù tó fi kú oró gbà And ní believe gbọ́. also in Jesus that died Èmi ni in mo wá awful rù death. ìbànújẹ́ I have yín. come to bear èmi your mo wá sorrow. gbé ìkáàánú I have yín come to bear èmi mo your wá grief. pa ikú rẹ̀ I have come to èmi mo mú embrace ìyè wá death.
àti àìdébàjẹ́ èmi mo ní kó wá sí ìmọ́lẹ̀ nípasẹ̀ ìrere torí bẹ́ẹ̀ ni mo ṣe wá torí bẹ́ẹ̀ la ṣe bí mi. That was why I was born. Bíbélì lẹ́ ń kà. Nínú ilé bàbá mi. In my father's house. Ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. There are many dwelling places. Homes. Ìbá má ṣe bẹ́ẹ̀. It were not so. Èmi ìbá ti sọ fún yín. Ayé wà fún gbogbo ẹni tó bá wáyé lọ́dọ̀ bàbá mi ló. There are spaces for as many that are born in this world. Torí bẹ́ẹ̀ ni My mo ṣe wá. father. That was why I came to the world. Tí ò bá rí bẹ́ẹ̀ mi ò ní wáyé mi ò ní sọ bẹ́ẹ̀. Otherwise, I wouldn't have told Mi ò ní you. wáyé rárá. I wouldn't have come to this world. Èmi ń lọ báyìí. I am going Nítorí èmi lọ now. pèsè àyè sílẹ̀ fún yín. Mo fẹ́ ìtumọ̀ méjì ìkànnú ẹ̀rẹ̀ mo sọ níjẹjọ ìkejì mo fẹ́ sọ lálẹ́ yìí. Èmi lọ pèsè àyè sílẹ̀ fún I'm yín. going to prepare a place for you. Kẹ́ni mo fẹ́ jẹ́ kó ṣeé ṣe ohun tí ẹ fẹ́ ráyè lọ lé ohun tó lé yín nílé mo fẹ́ mú tọ̀nà kúrò. I am going to remove the obstacle and give you access Ẹ̀dà ló to wà the nínú ilé presence mo of ń bọ̀ God. bẹ́ẹ̀ ẹ̀dà tó wà lójú ọ̀nà mo fẹ́ mú idà ìdájọ́ kúrò. I want to remove that Mo bọ̀ lórí sword ẹ̀ o of mo fẹ́ mú judgment idà ìdájọ́ kúrò. off the way. Tó ń bá ti mú idà ìdájọ́ If I kúrò remove that very sword of judgment, ẹ sí mi. then you have Mo wá ń access to padà God's bọ̀. presence. I'm coming back. Màá wá mú yín wá. I'll take you to Parí ẹ̀ myself. Bíbélì lẹ́ ń kà. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún Màá wá yín. dé. If I go and make ready a place for you, Èmi ò tún padà wá. I will come back again. Èmi ò sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi. Màá I will pèsè àyè take you to sílẹ̀. myself. I will Màá give you pèsè àyè sílẹ̀. Wá access to God. ìgbà tó pè yà sílẹ̀. After preparing súre lé wa a lórí. place, He came to Ó bless ní us. ẹ lọ máa kéde. Continue Ẹ bá mi wá èrò evangelism. tó ń bọ̀ ń bẹ̀. Get souls Mo for ti that mú place. tójú ọ̀nà kúrò. I've removed Mo obstacles. wá ń padà bọ̀ báyìí láti kó And ènìyàn wá I am sọ́dọ̀. coming to take people to So myself. ó ti mú apá kan ṣẹ. He has fulfilled the Ó ń first part. padà á bọ̀ báyìí. He's coming back. Ó ń padà á bọ̀ He's coming back. láti mú wa lọ sọ́dọ̀ òun tẹ̀ka lára rẹ̀. Take us to himself. Ó ti pèsè àyè He sílẹ̀. has prepared a place for us. Ó ti mú idà ìdájọ́ kúrò He has lójú ọ̀nà. removed the sword of judgment off the way. Máa débẹ̀ láìpẹ́. Ìgbà tó ń gbàdúrà lórí àlùfáà kó tó lọ When he forí pé- was praying the prayer of the high ẹ priest, jẹ́ nǹkan gbà ẹ̀ lẹ̀ kọ́nyìn àfẹsẹ̀múlẹ̀ ẹ jẹ́ kó yẹ yín o wo bíbélì ẹ o kì í ṣe bíbélì bàbá Look owó ẹ̀yẹ at your Bible. bíbélì bàbá owó ẹ̀yẹ nìyẹn o bíbélì ni n bá tẹ parí yẹn màá wá mú yín. after doing that, I'll come and take you. 17:24 you are reading the Bible. Yes. Father, Bàbá, Bàbá èmi fẹ́ kí àwọn tí ìwọ fi fún mi gbogbo ẹni bá ti jẹ́ tèmi láyé kí ó wà lọ́dọ̀ mi kán wà lọ́dọ̀ mi níbi tí èmi gbé wà níbi tí èmi gbé wà. kí wọ́n lè máa wo ògo mi. Ètò mi It ètò is mi the nìyẹn. desire of the high priest, Father, all that you have given to me, I want them to be with me to behold my So glory. lẹ́yìn ìgbà tí mo bá ti pèsè àyẹ̀sílẹ̀ tán After preparing a màá place wá for mú them, yín I'll come and ẹ take wá máa you. wo ògo mi. You will continually view Ògo my tí ẹ ṣe sílẹ̀ glory. ṣáájú ìpínlẹ̀ That ṣáájú. glory before the foundation of the Ẹ má jẹ́ kí world. ọkàn yín kí ó. Let not your heart be troubled. Kókó àkọ́kọ́ First point there, mo pè ní wàhálà àkókò yìí kì í ṣe ìbínú Ọlọ́run fún àwọn onígbàgbọ́ Bíbélì. the present problem is Present not, call it distress. or the present distress Yes. is not God's anger wrath. Yes. or wrath against the church. I repeat, the present distress, mo yá èdè bàbá Paul. The present distress is not God's wrath on us as believers. First Thessalonians chapter 5 and verse 9. Mo nítorí yà gbàrà síbẹ̀ nínú láàárọ̀ Sunday jẹjọ. I went Mo there ní mo máa ṣàlàyé briefly ẹ̀ last lẹ́kùnrẹ́rẹ́. Sunday. Bíbélì ń sọ̀rọ̀. nítorí Ọlọ́run yàn wá kì í ṣe sí ìbínú. for God Underline has it. not appointed us to incur his wrath. Kí ni àyànmọ́ wa? What is Ṣùgbọ́n our ìdẹ́rìn. destiny? ṣùgbọ́n sí àti ní ìgbàlà tẹ́ bá nípasẹ̀ ti rí àwọn tó gbẹ̀kọ́ ìṣùgbọ́. Some people Tó bá ti believe rẹ́ni àwọn tí kòrónà bá kọ báyìí wọ́n á ní àyànmọ́ ẹ̀ ni àyànmọ́ ẹ̀ ni àyànmọ́ ẹ̀ ni.
People máa tẹ wá believe bí the concept onígbàgbọ́ of bíbélì. destiny. What is our Ọlọ́run náà destiny? wá What is yóò ráyè destiny? tó ẹ̀kọ́ yíyan lálẹ́ yìí ṣùgbọ́n màá pàpà fẹsẹ̀ rẹ̀ tilẹ̀ nínú Éfésù orí kìíní In ẹsẹ̀ kẹrin Ephesians àti chapter karùn-ún 1, 4 and 5. ó yàn wá sí ìsọdọmọ God Àní gẹ́gẹ́ bí gẹ́gẹ́ bí appointed ìdùnnú us ìfẹ́ rẹ̀ ṣáájú to ìpilẹ̀ṣẹ̀ an ayé. adoptionship according to his He chose that us. will before the foundation of the earth. Actually Chosen. picked us out for himself. Predestinated, chosen, predestinated, elected. Jacob ni mo fẹ́ràn. Jacob, Esau ni mo kórìíra. I love Elected, chosen. election, a matter of choice. Àwa tó bá ti gba Jésù gbọ́, Those of us that have accepted a ò Jesus, yàn wá we sí are not ìbínú. A ò yàn we are wá not appointed sí to ìparun. wrath or destruction. Ó yàn wá He has appointed láti us ní ìgbàlà to have nípasẹ̀ salvation Jésù through ẹsẹ̀ the kẹsàn-án. Lord Jesus Mo ti Christ. padà sí Tẹsalóníkà. Ó yàn wá, òun lẹ́yìn kà yín. For God has To not obtain- appointed yes. us to incur his wrath. Yes, He did not select us to condemn us, yes. but that we might obtain his salvation through our Lord Jesus Christ the Kárí Messiah. ìgbàlà. That we might be saved. Àyànmọ́ wa ní ìgbàlà. Kí ni àyànmọ́ wa? Ìgbàlà. destiny is Ìgbàlà salvation nípasẹ̀ Jésù Olúwa. through the Lord Jesus Christ. Àyànmọ́ wa nìyẹn. That's our Mo lè destiny. trace ẹ̀nu Bíbélì fún ọ dáadáa. Àyànmọ́ wa nìyẹn. That's our destiny. Ká gbé láti Genesis. Àyànmọ́ Even wa from nìyẹn. Genesis, that's our destiny. Kò yàn wá sí ìbínú. He never appointed us to Kódà wrath. kódà èdè tí mo máa lò láìpẹ́. Èdè tí mo fẹ́ lò láìpẹ́ nìyẹn. Ó ti gbé idà ìbínú. The sword of judgment has been removed. Pátápátá. Ó ti kì idà ìbínú bọnú àkọ̀. He has put that very sword into his sheath. Kò yàn wá sí ìbínú rárá. He's never appointed us to wrath. Jẹ́ ìyàbàrà. A digression. Kó lè yé wa dáadáa. Ẹ̀kọ́ tí a ti ń ṣe lọ lẹ́kọ̀ọ́jọ́ Tuesday. The Mo next tẹnu our mọ́ series on Tuesday Nínú Matthew 24. in Matthew 24. Nígbà tó ń ṣàlàyé wípé àwọn àmì tó máa ṣẹlẹ̀ ó ń sọ àjàkálẹ̀ àrùn ìjì. He mentioned about the signs of the end, Ẹlẹ́rìí particularly ní ẹsẹ̀ kẹfà Act sí week, ìkẹjọ. Mo particularly fẹ́ yá from èdè verse kan lò 6 níbẹ̀. and 8. Mo fẹ́ Earthquake, lo èdè tremor, yẹn according to pestilence. the meaning in the original Greek. Matthew Ẹ̀yin- chapter 24 verse 6 through 8. ẹ̀yin ò sì gbúrò ogun àti ìdágìrì ogun. And you will hear of wars and rumors of wars. Ẹ kíyèsí kí ẹ̀yin kí ó má ṣe jáyà. See that you are not frightened or troubled. Ẹ máa gbẹ́dẹ̀ Jésù. Ohun tó bá ṣẹlẹ̀ nínú ayé ẹ má jáyà. Whatever happened in the world, don't be troubled, don't be distressed. Ọkàn mi sì mi máa jáyà mọ́. My heart rest, be not distressed. Ẹ̀wọ̀n là á fi gbé lọ sókè àìsàlẹ̀. Ó di aṣẹ́gun lórí agbára èṣù. Ilẹ̀ ni yóò ti máa wọ́ títí láéláé. Torí Jésù ló ń ṣẹ́gun fún mi. Máa ka Bíbélì. Má jáyà. Don't be distressed. Ẹ̀yin ò sì gbúrò ogun àti ìdágìrì ogun. And you will hear of wars and rumors of wars. Ẹ kíyèsí kí ẹ̀yin kí ó má ṣe jáyà. See that you are not frightened or troubled. Nítorí gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣe kí ó má For ṣẹ. this must take place, but the end is not yet. Ṣùgbọ́n òpin kì í ṣe ìsinsìnyí. Kò tí ì tán. Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè. For nation will rise against nation, Àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba. and kingdom against kingdom. Ìyàn àti àjàkálẹ̀ àrùn. There will be famines and earthquakes in places. Àti ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi gbogbo. Gbogbo nǹkan wọ̀nyí ní ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. All this is the beginning, the Lábẹ́ early àjàkálẹ̀ àrùn. pains. Gbogbo nǹkan wọ̀nyí they are pangs of pain. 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 Bí ìgbà tó bèrè ń rọ bí tó fẹ́ bímọ. Are you listening to me? Yes. Back pain. Back pain. Ìpínlẹ̀ṣẹ̀ ìrora àti bímọ. Ìnira ní ìpínlẹ̀ṣẹ̀ ìbíra. That is the meaning in the original. All this is but the beginning of the early pains, of the birth pangs, of the Thank intolerable you. anguish. Bad pangs. Early pains.
Take it again. Take it again. All this is by the beginning of the early pains of the birth pangs Yes. of the intolerable Bẹ́ẹ̀ gbà tó pèrè anguish. fẹ́ bímọ kò tí ì dojú ogun o. Ó ti mí fọwọ́ rà á. Tó ti mí ké. Kò tí débi tó ti máa pe Jésù lẹ́ẹ̀mẹ́ẹ̀dógún o. It is just a beginning, or it could be likened to the pain that a woman passes èdè tó wà during ńbẹ̀ yẹn, delivery. èdè òun ni Paul lò nígbà tó dé Róòmù orí kẹjọ ẹsẹ̀ kọkànlélógún pé gbogbo ẹ̀dá ń jùmọ̀ ń rọbí. That the Pain, whole world pain, pain, travailed. The pain. whole world travailed. Wọ́n ń jùmọ̀ ń Groaned. rọbí. The whole Wọ́n world ń groaned. kérora. All creatures groaned, Paul ní kò ya àwa onígbàgbọ́ sọ́tọ̀. including believers. So àwa onígbàgbọ́ ń bá yé ń rọbí báyìí àjọjọ Even ń kérora. believers, we groan together So with the ẹ má world. jẹ́ kí ọkàn yín kí ó. But at the same time, don't allow your heart to Ayé be ń troubled. kérora. The world is Àwa distressed. onígbàgbọ́ náà jọjọ ń kérora báyìí. And we groan Àjọjọ mi together, jásẹ̀ mọ́lẹ̀. We groan together. Jésù ooo. crying to Jesus. Say, Jesus, save Àjọjọ me. mi jẹ ìrora. We- Pounds of pain of birth. It's Are likened you listening to to me? childbirth pain. Gbogbo ayé pátá. The whole world, Ó ní kò yà wá sílẹ̀. including believers, Àwa tó ní àkọ́sù we ẹ̀. that have the Àwa first tó ti rí fruit, ìgbàlà. we that were born again, Ó là ń retí we are expecting ọjọ́ ìdáǹdè ara wa. the redemption of our body Ọjọ́ tí a gbé ara ọ̀tún wọ̀. when new body will put on earth. So Ọlọ́run ò robi. God never thought evil Kò robi against rárá. us. Bàbá Paul ní Paul, nígbà tó ń bá ìjọ Tẹsalóníkà sọ̀rọ̀. when he was talking to the Thessalonians, Ó ní ẹ má mi kàn nígbà tá ń gbọ́ pé ẹ ń gbanú wàhálà kọjá ẹ̀rù ọba wa ti bá yín sọ tẹ́lẹ̀. say, don't be moved Second- when you pass through problems. Thessalonians. We've told you First before. Thessalonians. So believers should not be disturbed at all. Jesus talked about it. The apostles warn us. They have warned us. They have spoken to us. Àwọn You ọmọ shouldn't be ẹ̀mí ti bá wa strange. sọ tẹ́lẹ̀ pé a máa Shouldn't be dánú strange. wàhálà àti inú níbí ni kọjá. Ẹsẹ̀ kẹta. That no one of you should be disturbed and be guided and led astray by these afflictions and difficulties to which I have referred. For you yourselves know that this is unavoidable in our position Underline. They are what? Unavoidable. and must be recognized as our appointed Lord. It is part of what we must pass through in life. Kò ṣeé ṣe ká má rí àwọn kan wọ̀nyí láyé. The problems abound in the world. Gbogbo tẹ́ ẹ là kọjá kò lè ṣe kó má wà. All Àti those things you are coronavirus kò passing lè ṣe kó through má are wà. part of the experience, life experience. But I've said, my point number one, pé Ọlọ́run ò yàn wá sí ìbínú. God, Kókó never- lábẹ́ ẹ̀. God, the present distress is Mo not ní God's wrath on Olúwa ti us. ti ìdà ìdájọ́ rẹ̀. Believers. Ó ti bọnú àkọ́ Because- lórí ẹ̀yin tó bá gba Jésù gbọ́. God has put back his sword of judgment Èdè into tí mo the pè sheep gangan nínú for those àkọọ́lẹ̀ who mi. believe Jesus. Judgment had already been executed and reversed. God cannot execute judgment twice. Once, ẹ̀kan la fi fún yàn láti kú ní ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn èyí kẹ́ni ìdájọ́. Jésù kú lẹ́ẹ̀kan. Ọlọ́run parí ìdájọ́ síbi ikú Jésù olùgbàlà. God ended judgment of humanity on Christ Jesus. Judgment And judgment had cannot be been repeated. executed and reversed. Let me learn it. We will not read all the Bible passages. When nígbà tí Israeli tí bàbá Dáfídì tó fi ìkùgbù ká ènìyàn tí ò ṣe ohun tó yẹ kó ṣe tó ká ènìyàn When David presumptuously counted the people of Israel, tí Ọlọ́run bínú and God was angry, ó na ẹ̀dà ìdájọ́ there was a sword of judgment upon the people of àjàkálẹ̀ Israel. àrùn bí eléyìí ló jà nù And ayé nígbà pestilence náà. like this stormed Israel. Àjàkálẹ̀ àrùn áńgẹ́lì kan ló dá ẹ̀jà. Just one angel. Áńgẹ́lì kan ni wọ́n náà tó da àjàkálẹ̀ Just àrùn one lẹ́sẹ̀ angel. tó ń yalé tó ń pànìyàn lọ. Destroying people. Ìgbà tí ìdájọ́ yẹn ń lọ When the judgment tí was going Ọlọ́run on, parí ìdájọ́ and God finalized it, Ọlọ́run ló ní kí áńgẹ́lì yẹn ó tó gẹ́ God instructed padà the angel ó tó to gẹ́ stop. ìdájọ́ parí ó tó gẹ́. The judgment is ended.
ìdájọ́ ikú lórí wa bí onígbàgbọ́. Judgment of death on us as ìdájọ́ believers. lórí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ bí onígbàgbọ́ bí ẹni bá gba Judgment Jésù of sin gbọ́. on those Ọlọ́run ti who are parí ẹ̀ believers. sínú Jésù. So And it- lọ́dọ̀ Jésù ó tó It gẹ́ has been concluded padà in sẹ́yìn. Jesus. It should be reversed. kó padà sẹ́yìn. It should be reversed. Ìdájọ́ ò ní wá sórí ayé yín mọ́. Judgment will no more come to you. Ago ìkorò, The cup of sorrow. ago ìgẹ̀dẹ̀gẹ̀dẹ̀, ago ìbínú The Ọlọ́run. cup of Jésù wrath ló of gbà God lọ́wọ́ wa tó was mú. taken from us by Ó ní Jesus wòlíì and Àìsáyà, drank it. mo máa gba ago yìí lọ́wọ́ àwọn See, I ènìyàn. will take away this very cup from these people. Ọjọ́ náà ni tí Ọlọ́run gbà ní ọjọ́ tí Jésù sórí di àgbélébù. That is where God finalized it on the Ó gba cross ago of ìkorò Jesus. gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ yẹn ó gbà He ó mú. took that cup of Ìgbà tó mú wrath tán, and drank ìdájọ́ it. parí. Judgment was Ìdájọ́ parí. ended. Judgment was Gbogbo ibi tí ended. ìdájọ́ bá wà, stop, reverse, Anywhere reverse, there's judgment. reverse, Amen. reverse, Amen. reverse, Amen. reverse in the name Amen. of Jesus. Amen. Amen. Bí ìdájọ́ ṣe parí nìyí. That was how Ó judgment lé mi ò ended. ní, ó ní bí omi inú àní èrí sí mi. So just like the flood Ó of lé mi ní mo Noah, búra pé omi inú àwọn nípa ayé rẹ mọ́. I swore that Mo ti the flood pinnu will no more pé mi ò ní destroy the kánú world. sí yín mọ́. I've made up my mind that I will no more be angry against So the you. end of God's wrath. Òpin ìbínú Ọlọ́run. Ohun tí òfin kò lè ṣe nínú ara. What the law cannot do in Torí ó the jẹ́ flesh aláìlera. because of his Ọlọ́run rán weakness. ọmọ rẹ̀ God sent his own ní son àwòrán ara as ẹ̀ṣẹ̀. he Gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ àìbọ̀ fún ẹ̀ṣẹ̀. as an Láti dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara. sin to Kí judge òdodo sin Ọlọ́run kó in lè the ṣẹ flesh nínú wa. so that the righteousness of God will be accomplished in our lives. Adarí èyàn búburú sọ́run àpáàdì. Evil people are Gbogbo directed orílẹ̀-èdè to tí kò mọ hell. Ọlọ́run. All nations that do not know God. Bí Jónà ṣe lu ọ̀sán mẹ́ta àtòrú As mẹ́ta nínú Jonah ẹ̀yà. used 3 days and Bẹ́ẹ̀ lọ́mọ nights ènìyàn in yóò lu the ọ̀sán belly mẹ́ta of àtòrú mẹ́ta the nínú ilẹ̀. beast, so shall the son of Mo máa man parí use ìdájọ́. 3 days and A nights. parí in the ìdájọ́ lórí earth. ọ̀rọ̀ Jónà. Judgment was concluded on Jonah. A parí ìdájọ́. Judgment was Jónà concluded. jáde Jonah came láti out mú ètè Ọlọ́run ṣe. to fulfill God's plan. Ìdájọ́ tí ìbá bá ní Nífẹ̀ẹ́nì. Reverse, reverse, reverse. The sword of judgment that would have destroyed the Ninevites was reversed. Èmi ni mo parí ìdájọ́. I have concluded Tí judgment. mo ní kí Jónà lọ jìyà nínú ẹja. And I ordered Jonah to go and Lẹ́yìn suffer in ìjìyà the belly Jónà of the kó fish. débùtì ayọ̀ kó débùtì And àṣeyọrí. after the suffering of Jonah for 3 days, he Gbogbo said ẹni bá ti kó through wọnú to Jésù his olùgbàlà destination. yóò débùtì àṣeyọrí. As many that enter into Jesus, we end Èmi mo ní with kó lọ kéde sí Nínífẹ̀. success. I ordered him to go and preach Bó to jẹ́ the ẹ̀jẹ̀ kó ń bínú Ninevites. pé mo máa gbà wọ́n náà. Although he was Èmi ni angry mo that dá I wọn. might repent, Èmi ni mo ní wọ́n máa parun. I Èmi decided that they èmi would náà ni mo perish. sọ pé ẹ ò parun And mọ́. I am the same Gbogbo person ẹ̀ tó bá that gba said they will Jésù not ẹ ò ní perish. parun mọ́. Those of you that believe Jesus will no Ìdájọ́ more be lórí destroyed. yìí reverse. Amen. Every sword of Amen. judgment on you Reverse. will Reverse. reverse. Amen. Tẹ́ ẹ bá ti gba Jésù gbọ́. You believe the Lord Ó ní Jesus. a greater than Jonah is here. Ẹni tó tóbi ju Jonah wà ní. If the people of Nineveh can hold tenaciously to the preaching of Jonah, a greater than Jonah is here. Tí àwọn ará Nínífẹ̀ bá lè di ìwàásù Jonah mú tí wọ́n dẹ̀ ronú pé wàdà. And Ẹni tó ju Jonah lọ́wọ́ àbí. ìdájọ́ kò kọjá síbẹ̀. And no judgment Gbogbo was ẹni bá ti pronounced on gbé them. Jésù jẹ, As many that- ìdájọ́ kò ní kọjá sórí That ayé accept the yìí. Lord Amen. Jesus, the sword of judgment will never go to them. Are you listening to me? So be confident. Jésù ni kò gbà. Accept the Lord Jesus. Kúrò nídìí yẹ̀yẹ́. Depart Kúrò from nídìí child àwọn ẹ̀sìn play. olómi tòró. Kúrò nídìí ìtúbọ̀. Depart from Mo sọ ní jẹjọ. Èyí tó ẹ bá ritual- jókòó prosperity ti crash. Ó crash. Economy crash. Ọlọ́run nìkan ló lè gbé economy ayé economy dìde. has Ó crashed. crash. Only God can resuscitate it. Gbogbo owó tá ń kó ó ń crash. Ó ń crash. Only God can resuscitate it. It's crashing. NSC president ń bẹ̀ wọ́n ṣé wọ́n á gbọ́ bẹ̀. Ó ní ẹ má ti wọ́ bọ̀ pension fund o kí náà ní ti ọ bọ̀. They now want to dip their hands into the pension. Gómìnà Fund. kan dé ìpínlẹ̀ Ọ̀ṣun The lọ́yẹ̀ NLC ọjọ́. was begging them. Ìgbà tó wọ́wọ́ tí ò rí wọ́n lówó kan wá àwọn aláfẹ̀yìntì ni. Ó ní ṣe bí government money ni. For a particular Kò tára affliction, kà láyé. you cannot beg Bẹ̀tẹ̀ to àwọn tó ń eat. sọ ọ jẹ pé owó nìkan owó nìkan Those owó people nìkan. telling you that only money answers all things is Ṣé a kò lie. láì ọmọ Ọlọ́run kan wà fún sẹ́nìkan ó wá mú bá mi lé.
ẹnìyẹn náà fẹ́ rí mi. Somebody preached to some, a child of God preached to somebody, Nígbà tó wàásù sí. and that very person wanted to see me. Èdè tẹ́ni yẹn tí arákùnrin yẹn ń gbọ́ lẹ́nu arábìnrin tó wàásù sí ọmọ church wà ní arábìnrin yẹn. The language he heard from our sister. Ó ní kó jọ ọ́, ó ní mú dọ́dọ̀ pastor, ó lẹ́ni tó sì ọ́ jẹná. That he should take me to the pastor that has made you. That the language that comes out from your mouth is an evidence that you are matured. Eventually, I asked them to come as early as possible one day. He came. I say, here I am. He said that this person wants to see. That he was first talking to the wife. He was asking questions that he should do him a favor. That he should take him to the pastor that made him strong like that. When I asked him, he said, which church do you attend? He said, there are so many churches. He says, so many churches. But at least you attend one. He started narrating his ordeal. That he got a say you would have gone to see that man. That was his mistake. You would have gone to him and explained to him. He said he has his own life question. He has a prophet. Say he asked that prophet. Eventually, he refused to carry his. So, say, what has he come to do in this world? We explained briefly. He said that I've answered more than 70%. I said the rest. If you come to teaching after coronavirus, God will answer them. He got to a place. He said that the only message was how his enemy will die. But he hasn't anybody to die. That their inscription differs from what they practice. How the enemy will die. He said he went to another place. Say he didn't get any message there. He didn't know why they were here. He didn't know it. Very big church. People are there. Say he didn't know anything. What next? So that the place where he is, after materialism, and he asked them, after those acquiring those things, what next? That yet he was not satisfied. Is it money that has come to acquire in this world? That the question in his heart is, what has he come to do? May you not labor in vain. I'm reading the plan and purpose of God for you. For the plan of God to be fulfilled in your life. After that, so for you to get home, how you will get to God. The sword of judgment has been removed and reversed. Judgment has been executed. Reversed. Use the language of Esther. When he entered into the palace of the king, the inner court of the palace of the king, he said, how can I see evil? How can I see evil? Let this
son of tí judgment. a máa ní ọmọ mandẹ́tà tó kọ lórí àwọn èèyàn mi ó ní jẹ́ kí akọ̀wé ká yí padà ó lé mi ó ṣe rí bi. Let the judgment, the pronouncement be tí mo bá reversed. rí orí ọ̀fẹ́ gbà lójú How can I rẹ see tí mo bá wù evil? ọ́ If jẹ́ kí ìwé àkọọ́lẹ̀ I please you, yìí let it be reversed. Jésù ti dórí ìtẹ́ o Ẹ́sítérì orí kẹjọ lẹ́yìn tí ẹsẹ̀ you karùn-ún sí see that kẹfà word in mi ò yẹn ò Esther sẹ́kọ̀ọ́ chapter alẹ́ yìí 8, mo yàbàrà verse débẹ̀ 5 and 6. lẹ́yìn ìgbà tí Jésù gbẹ́jọ lórí ìtẹ́ After Jesus' nínú blood Ọlọ́run was yọ taken to the gbogbo throne, ìdà ìdájọ́ God was gbogbo ìdà appeased. ìdájọ́ All the gbogbo sort àkọọ́lẹ̀ ibi of lórí ẹ̀yìn tó judgment. bá gbàgbọ́ let it be reversed. all contradictions against your name should be reversed. If the pit of hell has decided that God will judge you through this coronavirus, say, Jesus, I come. Jesus, I come. Jesus, I come. Man, would you bear? Tonight, let that judgment be reversed. Amen. Ká tiẹ̀ ní ọ̀run àpáàdì ṣèpàdé pé ìdá Ọlọ́run gbọ́dọ̀ bá ọ nípa coronavirus yìí tó o bá nawọ́ sókè pé Olúwa mo dé Jésù mo dé má tiẹ̀ sọ jù bẹ́ẹ̀ lọ gbogbo ibi tí ọ̀tá ti lè pété lórí ayé rẹ á padà sẹ́yìn. Lọ́jọ́ tí wọ́n ní kí ìdà ìdájọ́ máa ya Egypt kó máa ya lékiri. When the sword of judgment was to be flung into Egypt, Kọ́mọ Egypt kan kó léètì ṣe. if an Kó Egyptian kó léètì kó dédé kékeré yẹn ta sí létí kó lọ ṣe tiẹ̀ níbi aago mẹ́jọ alẹ́ sí mẹ́sàn-án kó fẹ́ jẹ̀yẹ́ra àtẹ̀rígbà ilé kó sáré jẹ́ àkàrà yẹn kó sáré ṣe kó tilẹ̀kùn mọ́lé. Ǹjẹ́ rò pé ìdá máa kọjá lọ? Ṣé ìdá máa wọnú ilé yẹn? if an Egyptian eavesdropped or overheard the people of Israel preparation and did likewise, nobody will die in Ẹ that lọ ka house. òfin. Ó ní nígbà tó bá ti gbófin kalẹ̀ ó ní ìbá ṣe àlejò tó ń wà láàrin yín. You say whether the Ìbá person is ṣe a àwọn ọmọ stranger, Ísírẹ́lì if tó you ń read bẹ the law, láàrin yín. or Ó stranger ní or ìlànà slave, kan ni fún àlejò the àti onílé. same principle guide them. Ìlànà kan. The same principle guide them. Ẹ lọ ka ìwé òfin dáadáa. Ìlànà kan. The same. So lálẹ́ yìí Tonight, ó ní this kankan evening, ṣe. you don't Mo- have Bí much mo to ṣe ń bá do. ọ sọ̀rọ̀ yìí, mo rọ̀ I'm talking mẹ́jẹ̀ to you. I Jésù. hold on to the blood of Jesus. Mo rọ̀ mẹ́jẹ̀ I hold Jésù. on to the blood of Jesus. Jẹ́ kí ìdà ìdájọ́ kọjá ní orí Let mi. the sword of judgment Mi ò be lè removed dára from mi my gbà. life. I cannot help myself. Sọ bẹ́ẹ̀, mi ò lè dára mi I cannot gbà. help myself. Mi ò lè dára mi I gbà. cannot rescue myself. Jẹ́ kí ìdà ìdájọ́ kọjá Let kúrò lórí mi. the sword of Mi ò ní judgment gbà be removed pẹ̀lú from my ayé. life. Olúwa mi ò ní darapọ̀ mọ́. Ó lẹ́nikẹ́ni tó bá gbà ọ́. Say anybody that believe you, Mo gbà ọ́ gbọ́. I believe you, Lord. Ó ní kò ní wá sí ìdájọ́. I will never come to judgment. Bí ìjì ṣe ń la ayé kọjá. Storm is Mi ò moving ní through wá the sínú world. ìdájọ́ I rẹ will mọ́. never be judged. This morning I declare, let it be reversed. That sword of judgment passing through the world will never touch your family. Amen. Ìdájọ́ tó ń la ayé kọjá báyìí kò ní wọ ìdílé rẹ. Kódà eléyìí tẹ̀sù lò fóun fẹ́ máa da ayé rẹ rú. The one the devil is Bí o want ṣe to ń use gbọ́ mi to láàárọ̀ thwart your yìí, life. let it be reversed. As you listen to me this Amen. morning, let Ojú rẹ it ò be ní rí reversed. bi. Amen. Your eyes will never see Lórí evil. ìdílé rẹ, ojú rẹ ò ní rí bi. On your family, you will never Amen. see evil. Lórí àwọn ènìyàn rẹ, ojú rẹ ò ní rí bi. On your people, you will never see Ojú evil. Jésù ò lè rí bi lórí The ìjọ. eyes of the Lord Jesus will never see Òun evil ló on gbẹ́bọ the lórí church. ìtẹ́. He took his Pé oil and láti the àkókò sacrifice to the yìí, má throne. jẹ́ kí n rí bi lórí ìjọ mọ́. That, oh Lord, Gbogbo ẹ̀yin tó bá jẹ́ ìjọ Jésù gbẹ̀lá sí ara padà. all that are Jésù born ò ní rí bi again, lórí ọ̀rọ̀ yín. Jesus will Amen. never see evil concerning you. Bí jì bá ń ja ayé. Èmi ò rí If you are làdájú. stuck in the world, Bára bá ní ayé, ara ò ní ní bí mo mọ̀ yẹn. Torí pé Níwájú Olúwa, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti ire ni. ó dá mi lójú. Ibi ò ní bá mi, ire wá mi rí. Kí n sáré fẹlẹ́ sí bí mi ò parí gbogbo ẹ̀ jẹ́ kí n fẹlẹ́ sí abẹ́ kókó yẹn kókó lórí kókó yẹn. Ẹbọ olóòórùn dídùn
Jésù ẹbọ olóòórùn dídùn. Wí bẹ́ẹ̀. Jesus, the sweet Jésù ẹbọ olóòórùn smelling dídùn. Jésù ẹbọ olóòórùn Éfésù dídùn. orí karùn-ún ẹsẹ̀ ìkejì. Ephesians chapter 5 verse Jésù 2. ẹbọ olóòórùn dídùn. Jesus, sweet smelling Ó ti sacrifice, dé ọ̀dọ̀ Ọlọ́run. has Ẹ gone sì to máa rìn God. ní ìfẹ́. Bẹ́ẹ̀ni. And walk in love, esteeming and delighting in one another. Gẹ́gẹ́ bí Kristi pẹ̀lú ti fẹ́ wa. As Christ loved us Tí ó sì fi ara rẹ̀ fún wa lé ọrẹ àti ẹbọ fún Ọlọ́run fún òórùn dídùn. and fi gave ara himself up for us and made Ẹbọ offering. fún Ọlọ́run ní As- olóòórùn dídùn. He has offered himself a Gẹ́gẹ́ bí wàá sacrifice ṣe irú ẹbọ to God olóòórùn for dídùn. a sweet smelling sacrifice. As, Nígbà tí Ọlọ́run rí ẹbọ Nóà, ẹ má gbàgbé èdè ńlá kan bẹ́ẹ̀ o. as Noah offered a sweet smelling Ó sacrifice ní to mi ò God, ní fi ayé ré mọ́. when God smelled it, he declared that he will no more curse the world. Mi ò ní fi ayé ré mọ́. He will no more curse the Èdè world. ìdájọ́ mi ò ní kọjá lórí ìbínú sórí My ayé mọ́. judgment will no more Nígbà go tí over ayé the bá wà, world. As ìgbà far òjò as yóò máa wà. the world Ìgbà ẹ̀rùn yóò máa wà. exists, Ìgbà there ìkórè will yóò be- máa there will wà. be rainy season, dry Kó lè season, dá yín harvest lójú. and planting. Mo fi òṣùmọ̀lẹ̀ sójú ọ̀run. To confirm it, Mi ò ní fi omi pa ayé rẹ rainbow was mọ́. put in the sky. So ìdájọ́ ò ní kọjá sórí yín mọ́ ni mo So the sọ. sun of Amen. judgment will no more be upon you. Jésù ẹbọ kí ni mo pè é? Olóòórùn Jesus, dídùn. the sweet Ìyẹn smelling sọkàn. sacrifice. So ìdájọ́ kọ́ lè léyìí. No judgment. Jẹ́ kí n parí ẹ̀. Mi ò lè sọ gbogbo ẹ̀ tán bẹ̀ tí màá sáré yan. Bóyá a wà láàyè. Whether we are alive. Kẹ́nẹ́ orí karùn-ún ẹsẹ̀ kẹwàá. 1 Thessalonians Then, chapter Catholic 5 verse 10. Yes. Tẹ̀sánlọ́nìkà kẹ́nẹ́ orí karùn-ún 1 ẹsẹ̀ Thessalonians. kẹwàá. Ẹni Chapter tí 5 ó kú verse fún 10. wa Ó kú fún wa. pé bí a bá jí tàbí bí a bá sùn Bóyá a sùn pẹ̀lú àwọn tó ti kú lọ. kí a lè jùmọ̀ wà Tàbí láàyè àti pẹ̀lú ìwà láàyè. Ètè ọkàn Ọlọ́run ni pé kí a jùmọ̀ ṣe kí ni mo pè é? wà láàyè pẹ̀lú rẹ̀. Whether we are still physically alive here or we depart, the intention of God is for us to be alive with Him. Róòmù orí kẹrìnlá. In Romans chapter 14, Ẹsẹ̀ ìkeje sí ìkẹwàá. verse 7 to 10, Àwọn tó ti kú. those who have Òun gone, ló olúwa wọn. He is their Àwọn tó Lord. wà láàyè. Those Òun of ló us that olúwa are wa. alive is equally Nítorí- our Lord. Yes. nítorí kò sí ẹnìkan nínú wa tí ó wà láàyè fún ara rẹ̀. None of Agbára us. ẹ̀kọ́ ló tí ì fi kú nínú kòrónà yìí o. It's not Pé your ò tí ì power lọ. that has preserved Oore you. ọ̀fẹ́ Not Ọlọ́run this kí ni corona mo is- pè é? Oore It is ọ̀fẹ́ by the Kò grace ní ṣe of Ọlọ́run. pé o ní face mask tàbí o gbanilọ́wọ́. Not- O not mara ẹ̀ because tàbọ̀ it mi is- ò bá or kòrónà face lọ mask. tàbí ìjìkíjì tó ti jà lọ. It is by the grace of God. Wọ́n that dáwọn kan we- tó wà láyéláyé ìṣọ̀pọ̀nà tí wọn ò tí ì kú There báyìí. were some people that Bishop were Ọlọ́run pa alive during the time of smallpox that are still alive Tí wọn ò now. dẹ̀ tí ì kú báyìí. They are still alive now. Eléyìí náà tún jà báyìí wọn So ò dẹ̀ this tí ì one lọ. is going on. Just God. It's by the grace of God. O wà láàyè fúnra ara You are rẹ̀. not alive unto yourself. Bí a Or bá by sì yourself. kú àwa kò kú àwa kú fún Olúwa. Bí ẹ bá wá lọ lónìí gẹ́gẹ́ bí If you onígbàgbọ́. depart from this Olúwa ló world mú yín today, lọ. it is Ta ló God mú that yín lọ? has removed you Olúwa. and taken you away. Mo ní tẹ́ ẹ bá kúrò níbi onígbàgbọ́ ta ló mú If yín lọ. you Olúwa. sleep Tó today, lẹ́yìn Yorùbá bá God ṣe ni has wọ́n taken you. àjẹ́ àwọn àjẹ́ ilé yín ló pa ọ́. Because people believe mysteriously that someone cannot die ordinarily except Ṣé ni killed wọ́n pa? by witches or wizards. Inú wọn pa ìyá ẹ̀ tó kú yẹn. That Ọmọ yẹn your, tó that dédé your kú yẹn, grandma wọ́n pa has ni, been kí ni killed wọ́n pa? by witches or wizards. Èmi ò gbà yẹn sẹ́ ẹ̀yẹn ò bá mi kọ́ wọlé láyé rí. It has never accompanied me. Kò bá mi rìn rí. Mo Ọlọ́run ti ẹ̀jẹ̀ kí ìyẹn ti kalẹ̀ lọ́kàn mi pátápátá. Bó bá lẹ́ni tó kú nínú ilé mi If tó bá anyone dies, Ọlọ́run ló mú ẹ lọ. God has taken the person away. Ta ni mo ló mú lọ? God Ọlọ́run. has taken the person. Wíwà láàyè yín ta ló jẹ́ kẹ́ wà If láàyè? you are alive, Ọlọ́run. you are alive Bí unto ẹ bá tó God. lọ lónìí ta ló mú If yín you lọ? depart Ọlọ́run. today, you are taken away by God. Ìdí ẹ̀ ìdí wo ni? The reason Nítorí náà bí a wà láàyè tàbí bí a kú ni ti Olúwa ni àwa ń ṣe. Bá a wà ń bí o. if you are here, Àtàwọn tó ti lọ Or tètà those who là are jẹ́ o. departed. Ti Olúwa. the Lord. Fún ẹ̀yin onígbàgbọ́ ni mò ń bá For sọ. you believers, Tó o bá gba Jésù you accept the Lord Jesus, bóyá o lọ lónìí or you are gone today, kòrónà ẹ̀ bá ọ lọ or Tolúwa. you are the bóyá Lord. ọ̀dẹ̀ tí ì lọ Or you Tolúwa. are here, you are the Lord. Kí ni ìdí ẹ̀? Nítorí ìdí èyí náà ni Kristi ṣe kú tó sì tún yè
kí ó lè jẹ́ olúwa àti òkú àti Ó alààyè. jẹ́ olúwa àwọn tó ti lọ. Jesus is Àti the olúwa àwọn Lord tó wà ní of those who are ayé. born and those Olúwa who are àwọn tó alive. sùn. Àti olúwa àwọn tí ò tí ì sùn. Those Torí a who máa sùn lọ́jọ́ is the kan. Lord of those who have slept and those who are yet to Bí ọ̀sẹ̀ sleep. méjì sẹ́yìn báyìí kì í ṣe kòrólà mi o. Mọ̀mọ́ ń kópa ìrojò. Wọ́n ló sùn. Kòrólà kan ló bá lọ. Like one of our aged mothers about 2 weeks Òkú ẹ̀ wá ago yẹ̀yìn báyìí. died. Àti ìmọ̀jọ́ tá a máa ráyè sí. So we don't even know the time Àwọn ti gbé kan of sẹ́yìn yẹn our funeral yet. mọ̀mọ́ yẹn wá ṣọ́ọ̀ṣì láàárọ̀ Sunday. Bó máa dé Monday. Kán tó gbé dé hospital ní Tuesday. Ó ti lọ. Before she was taken to the hospital, she Tètà ni died. wọ́n jẹ́ lọ́dún níbi tí wọ́n wà báyìí. tí olúwa Àwa tó wà ń He is the bí. Lord. Tètà ni wá And those lónìí. of us Tí who are Olúwa- alive, we are the Lord. Olúwa àwọn tó sùn. Olúwa àwa tó wà He is the láàyè. Lord of those who have slept Ó and those kú who are still ó alive. jíǹde kó lè jẹ́ He olúwa died gbogbo wa. and rose that he might be the Lord of all. So fún wa ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. Let not your dàrú. heart be troubled. Àìwí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ kẹ́nikẹ́ni lọ nínú wàhálà yìí If ẹlòmíì máa kú anybody- báyìí tó ṣe kòrónà ló pa. Anybody sleeps now, he has Kódà gone. ọ̀gọ̀rọ̀ to àwọn the tó Lord. kú lọ́wọ́lọ́wọ́ nínú kòrónà Nàìjíríà Many people wọ́n ní that àwọn died. àrùn míì lára. Wọ́n dárúkọ dókítà kan. Many people And that he died was- during he this was an corona asthmatic patient. They have other diseases in their lives. Kòrónà náà tó kún One asthma. particular doctor was The first asthmatic. person- the first patient tó kọ́kọ́ kú àrùn tó wà lára ẹ̀ tó mẹ́ta. Bóyá The diabetes first ló lọ one sí. had Ìrẹsẹ̀ gbẹgbẹ. multiple diseases in his body. The head of kí náà ń pè head of Service. Buhari the head of chief of staff ẹ ṣe jàre chief of staff to the president àrùn tó wà lára ẹ̀ tó mẹ́ta. The same thing the chief Kí of kòrónà tó staff. dé. He has so many diseases. wọ́n lọ gba report wá lọ́sibítù bí tán ti ń tọ́jú ẹ̀ ní London kan tó mọ nǹkan tó máa ṣe lé lórí nígbà tó ń gbèsè Nàìjíríà gan oníbi tán ti ń tọ́jú ẹ̀ so ẹ̀ka ló máa lé tó máa mú wa lọ. Nobody can adequately predict his departure. so àwọn ẹni tí ò bá ti tó ọjọ́ tiẹ̀ ò If lè your lọ time has not come, you are not going. ẹ má jẹ́ kí ọkàn yín kí Let ó. not your heart be troubled. ní Jésù tó wáyé Because before kò sí Jesus came, ẹnìkan tó gòkè lọ sí nobody has access to heaven. ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Jésù gbẹ́bọ dókè After Jesus Àti ṣí ọ̀run sacrificed sílẹ̀. on the throne, torí gbogbo àwọn Heaven òkú tó ti was kú ti open. pẹ́ tí wọn ò dọ́run because all the Ají dead wọn dìde lẹ́yìn that àjíǹde we rẹ̀. are there in paradise àwọn below, ìlẹ́yìn ẹsẹ̀ títorí they were àkókò mi ti lọ. released after resurrection. bí a bá wá kú lónìí So o if we now depart ẹ today, mo máa kókó kejì Today. ẹ o a lọ sinmi lọ́run we go and rest in heaven. ìbá ṣe kòrólà ìbá ṣe ogbẹ́sẹ̀ No tí matter what happened, Ìbá ṣe lo what happened to the àjàtà tí person ata mú ẹ as lọ. a believer, à ń pèsè ara wa ìlú ìbílẹ̀ wa ń bẹ ní our city, our heavenly home is in our gbogbo home àwa is in tó lọ heaven. níbí à ń lọ sinmi Those of us that have departed from jẹ́ ìyá here, èdè Pọ́ọ̀lù lò. they have gone to mi ò ní sleep lè ka gbogbo ẹsẹ̀ or rest. àkókò mi ti lọ jẹ́ ìyá èdè kékeré lò Fílípì orí ìkíní In Philippians ẹsẹ̀ chapter 1 kọkànlélógún Verse àti 21. ẹsẹ̀ kẹtàlélógún and verse 23 ó jẹ́ èrè láti kú. is For me to profitable to live go. is Christ. ẹ o For me to live is Christ. bẹ́ẹ̀ ni tí a bá wà láyé tá la nítorí wà ní fún ti èmi láti wà láàyè jẹ́ Kristi. ìwọ ni kó má wà If láàyè you are fẹ́ alive, má wà láàyè torí owó alive for Jesus. má wà láàyè torí Not owó for the devil or má wà money. láàyè torí ìbòrìṣà Don't, má wà not for láàyè torí òṣèlú idolatry, not for politics. wà láàyè torí Kristi Be alive wà unto láàyè torí Jesus. ìrere. Be alive because of the kẹ́tẹ́ gospel. Pọ́ọ̀lù fi ń ṣògo nìyẹn. láti kú jẹ́ tẹ́ ẹ èrè. bá ti wà láyé torí ìrere. If you are alive for the gospel, for Jesus. orin àwa wọn kọ́ wa nígbà tá a ṣẹ̀ṣẹ̀ gba Jésù kékeré lọ́mọ ẹ̀sù I live for Jesus. Day after day, I live for Jesus. Let's go with me. The Holy Spirit, I will obey. I live for Jesus. Day after day. máa fi àyè lójoojúmọ́
kí ló ń ṣe nínú ayé. What are you doing in this world? ìdíwọ́ lọ́lọ́run fi dá o dúró sínú ayé. Why does God retain you bó o here? bímọ ibi ló máa fọmọ If you lẹ́sìn. have children, Bó o your kọ́ children ẹgbẹ́ will be ìwúlẹ̀, left ló behind. máa fi lẹ̀ You sí. have so many houses, you leave them tó máa behind. de wàhálà fáwọn ọmọ ẹ̀ tán bá lọ pàápàá. In fact, those torí wọn houses akọ́ tí wọ́n. will create problems for your children kí ló because wà they will fún. be má wà there. torí dúkìá o. Don't depend on má material wà things. láyé torí dúkìá. Don't live for má wà materialism. láyé. kí mi lo èdè bàbá Solomoni gbogbo ohun tó kàjọ ó ní asán lórí asán àti kí ló pé. All according to Solomon, that is vanity upon vanity. All is má vanity. wà ayé torí obìnrin tẹ́ ń ṣe ìdùnnú ọmọ Don't ènìyàn. live in the world because of women. má wà ayé gẹ́gẹ́ bí èdè rẹ̀ owó ni ìdáhùn ohun gbogbo owó ò lè dáhùn ikú o. Money, according to him, owó ò lè dáhùn don't live sọ̀rọ̀ for ikú money, o. that money answereth all things. owó ò lè Money dí ibi cannot- lẹ́nu owó ò lè pa ibi lẹ́nu Money mọ́ cannot silence èpè ìdílé yín owó ò ká Money owó ò ká cannot tame the curse of your family. Your family curse cannot be tamed. by owó money. gan ò ra èṣù kò lè dí èṣù lẹ́nu Money cannot bribe owó ò the lè devil. dí ikú òjijì lẹ́nu. Money cannot bribe untimely death. jẹ́ kí ìwà láàyè ẹ kó wà fún Kristi Let your living be for Christ. tó bá wá kú If you ó die, jèrè you will. láti kú jẹ́ èrè. If you die, you will ẹ̀yin gain. onígbàgbọ́ tẹ́ ń gbé fún Jésù lójoojúmọ́ láti kú kí ló jẹ́ fún yín. èrè. You believers, to die is gain. kò dá yín lójú mo ní kí ni ikú jẹ́ fún yín. èrè. Die is gain. 23 ìdíwọ́ ló fi jèrè. But I am hard pressed between the two. My yearning desires to depart, to be free of this world, to set forth and be with Christ, for that tó bá wá is far jáde kó fún ayé better. You yìí depart ọ̀dọ̀ ta from ló this máa wà. world. You will go to Listen, Christ. mo fẹ́ wà lọ́dọ̀ Jésù. I want to be sọ with bẹ́ẹ̀ mo Christ. fẹ́ wà lọ́dọ̀ I Jésù. want to be Mo with fẹ́ wà lọ́dọ̀ Christ. Jésù. ẹ̀kọ́ tó kọ wà níbẹ̀ mo ti bẹ̀rẹ̀ kọ́. Now the lecture. ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. Let not your heart be troubled. I want to prepare a place for you, àwọn apàdà mú and ni I will wá sí come ọ̀dọ̀ back to èmi ti take kálára. you to be there. mo fẹ́ kán wà lọ́dọ̀ mi. I want them to be with me, kán máa wo ògo mi. to beholding my glory. so bẹ́ẹ̀ bá lọ To lónìí depart today, ẹ lọ wà lọ́dọ̀ Jésù you ẹ will máa be sìn. with the Lord Jesus. ìgbà tó bá wá padà dé ni mo ní mi ò ráyè And when débẹ̀. he comes again, ìpè ló máa fi gbè wá. he will call ẹgbẹ́ us kan tán kọ́ wa ní. to trumpet. tábà rẹ̀ ni tó kọjá lọ ẹ má If bànújẹ́ anybody bí passes àwọn tí away, kò ní ìrè. We should not be sorrowful as those without hope. ẹ má jọ àwọn onígbàgbọ́ tó máa sokosokosokosokosokosokosokosoko. Don't join the believers that mourn and mourn and mourn and ọ̀fọ̀ mourn. òṣèwà o. We àwọn are ẹ̀kọ́ kan not tí mo ti kọ́ àwọn ọmọ born Ọlọ́run into àkórí ìkànnú ẹ̀rí Jésù fa aṣọ ọ̀fọ̀. Jesus tore the garment of mourning. ọ̀fọ̀ òsì fún wa mọ́. No more mourning for ọ̀fọ̀ òsì fún believers. wa mọ́. ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. Let not your heart be troubled. ìlú ìbílẹ̀ wa ń bẹ ní. For our family house is àwa in padà heaven. mú wa. He will coming, is coming a ò to ní take us. sọ́tán lọ́jọ́ kan. ṣùgbọ́n láàárọ̀ yìí This morning, a ti gbọ́ pé a ò yàn wá sí. we've heard that we were not a ti appointed gbọ́ unto pé us. kò sóhun tó lè da ètò Ọlọ́run rú. Nothing can thwart God's plan for our a ti lives. gbọ́ pé bí ẹnikẹ́ni bá dákẹ́ níbí bó la ń lọ. And if anybody sleeps Oníbo là ń here, lọ. he will get a to ti gbọ́ pé ayé heaven. kan tẹ̀ ẹ́ ní kí lẹ̀ ẹ́ fi ṣe o. That this your only life. Mo ní You kí lẹ̀ ẹ́ live fi it ṣe for o. Jesus. Live it for Jesus. kí lẹ̀ ẹ́ fi ṣe o. You live it for gbogbo ohun tó ní Jesus. kálukú fi tì bẹ́ẹ̀ ó da sáwọn wọn tilẹ̀kùn mọ́ ẹni báyìí wọ́n ní ká ẹ jókòó sílé. You are now ẹni tí ò locked bá up. ní Jésù bẹ́ẹ̀ ó rọrùn ó Anybody rọrùn. without Christ is in kódà trouble. ẹlòmíì ò lè rẹ̀ kó ráyè ta epo sáwọn nǹkan tó yẹ kó tako sí báyìí. And many people didn't have time to offer sacrifices to their àwọn different ẹgbọ́n tẹ̀lé kẹlòmíì rú báyìí kó ráyè rú shrines. lórí àtìmọ́lé They yìí don't have time. kó ráyè rú. àwọn ètùkú á lu ẹlòmíì pa kíákíá tẹ́ ẹ rò pé kó lò lálùpá. Demons might eliminate some people's torí lives ó ti rú òfin èṣù. because they violated the rule of the devil. bàbá Father, bí èdè tí mo gbà fúnra mi ni. according to the prayer I offered má for jẹ́ ìrìn myself, àjò ìjọba ọ̀run sún mi o.
Help me not to be tired of this nítorí journey tó ń lọ nú ayé. because of what goes on. má jẹ́ kọ́kàn mi dàrú o. Let not my heart be ìwọ ló troubled. Olúwa. You are the Lord. Olúwa àwọn tó ti lọ. The Lord of those Olúwa who àwọn have tó wà gone. láàyè. And those who are ó Lord bá of mi those jà who ẹ̀dà are bí alive. ò ní bá mi mọ́. And so that evil could never ó be wá láti punished. mú mi délé kí n dọ́dọ̀ ẹ̀ You sí. have come to take ayé your mi tó place. kù jẹ́ kí n lò níwájú rẹ. By the rest ẹ jẹ́ of ká my gbàdúrà life, lórúkọ help me Jésù to Olúwa wa. use it before you. You for the message again. That you, God, has instructed us and warned us that we should not accommodate fear in our hearts, but instead we should believe in you, our God, and in Jesus. Depend on you that you are faithful. You have come to take care of all our circumstances. Lord, we thank you because you never appointed us to wrath. You destined us and predestined us to salvation, to adoptionship, so that you, God, will take us to yourself, where we continually behold your glory. We magnify you, O Lord, for you've accomplished everything. You've borne our sorrow, borne our circumstances. And you, God, is very much with us, and you can save to the uttermost. We thank you for this morning. Thank you for the message. Thank you for those who have heard us. Thank you for those who have given their life to the Lord Jesus. Thank you, Lord, for using your blood to cleanse them, for accepting them into the beloved. And thank you for consoling and strengthening your church, your children. Thank you for lifting us up, for reviving us again, for, imparting confidence again, resuscitating us, those who have been devastated. Thank you for lifting us up, for wonderful uplift. Lord, we worship you, we glorify you. Accept our thanks in Jesus' name. Amen. Oh Lord God, we ask for the grace of God to continue in this journey till you call us home. Give us the grace, O Lord, in Jesus' name. Amen. And Heavenly Father, we pray for your minister you have used, that you, God, will continually increase his strength and grace and the power of the Holy Ghost upon him in Jesus' name. Amen. And anytime you, God, bid us to come, whether individually or collectively, we want you in your mercy to uphold us to the end in Jesus' name. Amen. In Jesus Christ's name we pray. Amen. Jesus Christ, Amen. the love of God, Amen. and the fellowship of the Holy Spirit Amen. be with us now and forevermore. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah.